fasadata surat al-anbiya ola pe tolorun mi ba wal ya to so ba allah to ndari sama si le meye la fasadata sama si le ba si daru subhanallahi am subhanallahi rabbil arsh amma yasifun ola pe mi mo fun olorun ba to ni ala ra se ko bu so ko so tan so pe olorun leni keji yustafadu min yustafadu dalika min tadim khabar alladhi haqahu ta'khiru ari ele nipa anfani to oro bolorun se gbe oro e kale Olorun ti oro to ye ko kan o ti si waju o wa tin to ye ko waju ti seyin o fi so fa pe hasuru ko selomi to ni didari sama ti le yato so hun nikan soso wa taqdim haquhu ta'khiru yufidu hasr ona shaye olorun se pase pase bo se tu oro yen lati so fun aye pe o nikan soso lo ni didari sama ti le isbatul hukm fil mafkur wa naf'a ma siwa olorun fi rin le ipo ohun nikan soso lo ni kapa ni idari sama oni kan lo ni dajo lori dajo idajo sama ti le oni owo nlo wa ko si elomi to le dajo lori sama ti le ibi ta ti duro ni ka so le so itikaf to ba di ola tesi waju lori awon afan to wa fun aya yin ta so fa ko lon je ko ye wa ko lon ka fi di sise se ko lon ko je ka ku lori islam ka pa di ola ni mu mi no do lo ala la hawla wala quwwata illa billahi nin adim ora lori itikaf tori pe eni ni 19 to ba fi le di role ola to run ba fi le wa ti bo sale 20 ramadan je pe awata ba se itikaf in to da ju ta ma fa so ni pe ko je pe role ola ko run to wo lati wole fun itikaf tori pe lo se se ko je pe oru majuma ola o le bo sale le lati recording o le je be to ba si o le je ojo mi sugbon to da ju ba na bi se ma se sara sale pe ko run to wo in to fese ni le gan pe aro biro aro ola la bi so wa le itikaf aro ramadan 20 la bi ti ma wo itikaf no masashi no si se atiko no masashi lati se awon ijo so niran ran fona ba leke ola lati fi wa lai lati recording tori pe in ta fi se itikaf lo fi fun wa o ni lati fi wa lai lati recording itikaf sunan sisanam ni anabi se awon yawo e se o wa na awon sabe tan na se itikaf even lai ko anam sisanam awon yawo e se itikaf awon sabe se itikaf le yen whatever ko ye ko ibi ta ti se itikaf ko je masashi ta ti ki jima ta ti ki jama ati jima tori pa ta sojo mewa jima wa bo sibe n to sumo pe jima meji bo sojo mewa ani ojo mewa so won fe fun ake pe bi ta ti ki ma ri jama ki ta le won ki jima o na fika se ti kaf sugbo birin o le se ni eyi keji maslashi tori pe jama o jara do fun jima o de se dada fo birin sugbo fokunrin lati le ba jola jama ati juma ti o ni ma jade ka kidi foki foki won fe ko se pe maslashi ta tin ki jima ati tin ki jama ni ko le se ti kaf itikaf de lawon eko orisirisi o lawon ladabi e to ba se itikaf lara jo tawon fa fi sile fun eni pe eni godo ma jade ba se so si waju afite pe nkan la lori lo sele si bi masashi ta ti se itikaf ti o si toilet me ti o si bi ta ti yawe ati ton be ti nkan ba sele si wa a lo si bomi to wa ni lati lo se ta ba le ti pari a pada wa sinu ile ta ba fe we ti janaba ba sele si wa lara ti abari janaba lara a gbodo lo we janaba gbodo jade ko masashi ti lewe ba wa masalashi yen a lo we nbe apala si masalashi te ba si ajale lo ile to wa n to si lati lo we nbe be ni obinrin ti ko suba fele jade lare itikaf ti de haram fun o gboro jade ko masalashi tori pe won ni ko obinrin to n se to ni haido lara ko wa masalashi abi o ni fasi lara ko wa ni masalashi sugbon ma ya mi lenu mo ra won eleya ton ko won masalashi gbogbo osu to fi n se le ke na lo masalashi won ke se le o se nko osu ni isu e ko n ya pa lon ba le ke ola to pe aisha roja ni ala so pe inni la uhillu al masjid al huyad aw li ahid emi o ngba ta mi wa bere be lo we mi ni se maslashi le to fe to ma se ko su ko ma joko su maslashi so to re de obin tin ko su ba fi le jade lare to ba ti wole fun itikaf o gboro jade itikaf e ti pari olorun gba ni josin re tori pe n to sele si yen atodo olorun lo ti wa olorun lo kada lori obin pe ma sele si olorun fun la dabi ko pari itikaf olorun fun la dabe so o lawon ladabi awon oro ti o ba kan agboro ma so ni itikaf a ma daro policy sile oro ajima bi atawon kan a ma da sile oro president ko sin to kan pelu en itikaf tori itikaf won ni afas pe ale nshigal bi bi adati la zawajal eyan ka roju bare pelu josi fun olon ba le ke olani kan soso ni so all yi to ba joma ijosin nikan ni yo ma se a de lo itikaf tori pa awon ya ba awon ko iyan ko mo fun masalashi ari se kola mo ti lo bi e meji won ma ras pe sister kan wa to nwo ko o won ma na mo koruko ni iye he wa ninu itikaf e lo ti atawon ka fun lori e itikaf o se pa awon ko ma awon ayawo ijosin nikan ni fun itikaf wa awon to lo se itikaf won ni lo si men to de pe awon wa ko ba awon ayawo
to pa niyan to gbe lo ni ko ni lada itikaf fun ajo olorun ba le ko la tori pa olorun la niyan be de tun lo so fun pe en to ma se itikaf lara tan fe fun ni pe wakati ma rarun tekibros ki rom godo ma ba tori pe ki la fani to ma sa so ma tekibros to le rom afi to lo ba kada koko ni ba lo ya ku to lo ti olorun ni kankan sele si la ru sele si bo ya gbe gbe lengba to sele wala tan ti o fi le ba tekibros to ro sugbon ke wa ma sa si ko ma rojo ko gba tan wa pa fe ki nu wa se lo sale wala ko ba tekibros to ro it's cafe o ko pe dada o atawon kan mi sa yin ma nse ta ni soro pupo lori e sugbon in ta fi sun o ni pe afin wale lati recovery na fi so pe to ma se itikaf to ma maslashi atata si maslashi na gbogbo ala le ojo mewa to kun osu ramadan e la gbodo ma dide lati ma se na fila ati shadura ati salawat alquran karim folon ba le ki ola lati se kongele lati recovery en to ba dide fun gbogbo ojo mewa to gbeyin ramadan yo se kongele lati recovery le lati recovery se la afa wa se le yoruba e to pe envelope ka kiri to ma lu awon kan ga pe mi ri awon ko ri won fun mi lati pe ma ba se lecture le lati recovery mo le mi le lati recovery le lati ta le bi ni ke ma shadua arabi ke ga to lorun se an shadua o se na fila ko se lecture kankan fun sabe kankan a ke mi se le emi o se lecture le lati recovery kankan ale me wa te fi se ijo se folo maliki ola te ma se kongi ale ye ye se oriri aye ataluki awon arabi o so won sabe pe oni ko lija akun sharu mubarak o so alal barakati wa de bayin futi ati fi abwabu jahannam abwabu jahannam abwabu jahannam nu oshwi gbogbo le kwalu jahannam lo ma se sile wa qul li kut fi abwabu jahannam gbogbo le kun jahannam o ti pa wa sufida shayatin aw wa qul li kut shayatin won de awon esu wa sufida shayatin won de awon esu male oni wa fihi laylun laylatun khair min afi shar nu oshu ramadan ojo ma to gbeyen ale kan wa me to loreju egberun osu egberun odun lo o le gbe egberun osu lo ma hurima khairu wa faqad hurim e tan ba se ori ale ojo yin lewo fun won se gbogbo ore fun won ti gbogbo to jore fun lewo niba tan ba so yen fun wa ile yo ala ojo ko pe yan lulu le lati ko di alaga dide alaga ibera be won ma so e ma envelope e ma so iranu lara itajo ta fa ma se won fe gbo won fe gbo o afa ni alakoko olokoko ni gbajo sin yen tan se lo ko ni gba lowo won iranu kokoko se elekeji tan ba ku light ba lori iranu yen olohun je won ya lo tori ara kiama tori pe bidia adada le ndare nwe si adada le ninu hadifa abubakar siddiq to wa muslim ahmad anabi so ba pe alaikum bil istighfar alaikum bil la ilaha illallah wal istighfar ayi muslimi edunu ke ma so gbo lo la ilaha illallah lopolopo igba asike ma olohun la foriji lopolopo igba waqfiru minhuma e ma se to po lojojuma e ma se kopo oni faina shaitan call faina shaitan yakul to pe shaitan so ba yi pe ahlaktu bani adam bi dhunub mo ma n pa won anabi adam run mo ma n pa won run mo n te won ri pelu ese ki ma se won lo si bi ese wa halakuni bi la ilaha illallah wal istighfar ana n pa mi run pelu ko so gbolo la ilaha istighfar kan wa ru lo la forijin shaitan wa pe falama raisu dari ngba ti mo ri pa won mede niyan se yen o ti mo ri tan se yen o on pe won lo si bi tele fe nu fahun ya sabuna na muhtadun awon yan ro pa won wa lori to da awuro na mo la wa tan si lori ona mo ise bidia bidia ga lo gbe mi lo sibe awon to lo ri bidia ro pa won se nkan re waju olohun shetan lo ti mu wa won na fa fi se da ye pe ija se ta se olohun ni gba lo won won so wa je arodo ya to ma tu wa ko lori e won da nkan ti o si nu esi won da sile won so pe si ta le bi so sa mu wa lati odo olohun ko pe awon le fi kun ese won ni so le lati ru ko bi awon kan loke bi odun meta seyin won se naharu le kodiri won ni olohun ge mo pa won olowo le raye lale so olohun fi fun naharu le kodiri lati gbo olohun lona bi na ti se ona adugo wa bi na se ona amulo ke gbogbo ranu po siju won se mo bi na naharu le kodiri ibo lo si ka so nu si inu si awon olowo naharu le kodiri e awon se o so kale wa ba n to ko je malaika so afia awon lemewe wa afin so le lati le kodiri ni lóyè pé agbọ́dọ̀ máa dìde ní gbogbo ìgbà wọn náà nàbí gẹ́gẹ́ sọ́rọ̀ àṣàlám yóò jì gbogbo alalẹ́ alẹ́ tó gbẹ̀yìn ọjọ́ mẹ́wàá nínú oṣù ramadan ni ó fi jí sílẹ̀ alábí òní sùn wáyé kọ́ aláwù yóò sùn jáàrùn aláyé sílẹ̀ bẹ́yìn náà máa ṣe jọ́sìn torí kí ni kólíkólí bá ṣe kòǹgẹ́ ilẹ̀ láti lè kọ́dìrì so nítorí à ń rọ àwa náà alẹ́ mẹ́wàá tó kù ní oṣù ramadan látàlẹ́ ọ̀la lọ
agbodo ijosun agbodo lekun si ka ba fi sere rara ka me abi olorun ba le ke ola tori pe ale yen olorun ma tun omo tun ka dara omede ni e se ale yen won ma pe bu ka dara wa e te lorun ma fi se ko nge to nbi olorun ba le ke ola olorun je ka kara bu ko le lori ka dara re olorun ko fun tori pe nbi olorun olorun je ki n se lori yen se da je ki n la la je ki n la la loke ama olorun e se be tori pe olorun ma n gbadura lale ojo yen e te lorun ma fi se ko nge olorun ti gbadura sugbọn to ba sun benaku abẹ to n kọrin maleka to ma se bi le won lori yo de mu won o to ba buru yen to suro to n kọrin won ko obinrin jo wa jo n lo de won ta ma se sina wallahi taala gba ti mo wa ni lorin maslashi kan ni summit ni lorin baba yan lo kirun maslashi yen baba yan wa so pe awon to wa sasalon tun bi ran a si so fun won o a so fun afa won o kan ma moju ta kan ma se baje n bi o pe laaro ngba ta le ta fe kirun asuba maslashi condom ti ato so kun ta be la nsa le aluwala e da fe ko kwasu mo so e lo be ro side dr kosim afa side dr kosim ajo amos lati en lon lojo na lo abro won badmas ajo wa be ni ati read one ajo amos lati mos lati ade wole imam ye ti so be so iranu na se ke wa ko bi ni jo e ba tin lulu se ton de laarin ayin yo tun e se bi ti o da mareko ma se bi lawon lori pe en ya po olon ilu tolorun e gboro lo en sunlu a wo le lo si bi ben o a wo di de lale a ma bi olon ba le ko a ma se na fila a ma askaru iran ti olorun lo sisi a fun apo ni gbolon ta isha rodi ala ni agba ala tenu al musallam ka ma so allahumma innaka afuwun tuhibbu la fa fafani e tolorun ba foriji tolorun ma moju ko bi ese ko le ko kada rabu kankan fun ko le ko kada rabu tolorun ma foriji yen te se ko nge kada ara re lohun ko fun yen so agbọdọ mojo mojuto ojo mewe wai ka dun ni mojo ijosun orisirisi kiti la wa lekun si kina fi ra wa lekun si papa jo asun se itikaf ko lekun si ni pari itikaf o se bi ta se man se ifanfa tori pe orisirisi ni wa si ma sasi a ma jiyan masala orisirisi kilo kan pa masala ijosun la wa se masala wa se masala ka wa fa masala kankan eh se salafi leyin se sunni leyin kilo kan pelu gbogbo yen ijosun ni ke ka lekun mojuto o ma da si de te ba sin da sin se to do sarin e pada ja nbe olorun binu sin na so ko lo ko sanu ko le ka le lu e ko tan so fun wa e ko lo fi wa se ko lati o kodori ko lo je fi wa se ko nge ko lo je ka ri ori ale ojo yen amen ko lo ko ko kada le kada re le wa lori ko se wa lo ma je na ko ma se wa lo mo na ko ma mo sin ni wa o olorun tutukun na ko olorun awon kan na muslimi ko lo je ka wa nunu won amen ko le ka wa ale ojo yen won ni ko ale tolo tun ma tukun ko lu lilai lo tuko ale otoko lilaa to kan fi kulli layla ni oṣu ramadan gbogbo ala leba lọlọ ma tukun na ko lori awon kan ko lori ko ka wa kun won ti ojo le lasu ko ti ma le kuju awon ojo iku lo ko lori ka se ko ngi ojo na amen ko se wa lo ma je na ko ma se wa lo mo na ko lori ko se je mu wa ni rorun a to ti ro fọlọ e ko le a to le fọ lo ko ba se ni rorun amen gbogbo awon mo ni kan yare olorun je ko ku nu islam amen olorun je ka pade e pelu islam ka ku lori gbagbo dodo ni olorun malik ola ka ja nu a to ba nabi sallallahu alaihi wasallam ogbalu jana wala la hawla wala quwwata illa billahil azim subhanaka wa bihamdika nashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk da'awum fiha subhanaka allahumma wa tahiyyatuhum fiha salam wa akhiru da'awum Alhamdulillahi Rabbil Alamin. Allahumma iftah lana kitabaka wa sunnata nabiyyika zahiran wa batina warzuqna al-amala bima bi dhatika al-muqaddasa. يا رب زدنا علما وفهما يا كاشف المشكلات ويا عالم الخفيات اكشف الحجب عن وجوهنا في هذا المعنى حتى اطلع على حقيقة هذه المسائل واحفظنا عن الخطأ والضلال وأنت الموفق لكل شيء وأنت علام الغيوب اللهم إني أشهد أن هذا كتابك المنزل من عندك
على رسولك محمد بن عبد الله وكلامك الناطق على لسان نبيك جعلته هاديا منك إلى خلقك حبلا متصلا فيما بينك وبين عبادك اللهم إني نظرت كتابك واجعل اللهم نظري في عبادة وقراءتي فيه ذكرا وفكري فيه اعتبارا واجعلني ممن اتعظ ببيان مواعظك فيه واجتنب معاصيك ولا تتبع عند قراءتي على سمعي ولا تجعل على بصري غشاوة ولا تجعل قراءتي قراءة لا تدبر فيها بل اجعلني أتدبر آياته وأحكامه آخذا بشرائع دينك ولا تجعل نظري في غفلة ولا قراءتي يدرا إنك أنت الرؤوف الرحيم واعتصموا بأبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمتي إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولله ما في السماوات وما في الأرض يغفر لمن يشاء ويعذب من يشاء والله غفور رحيم أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله والصلاة والسلام على رسول الله أعوذ بالله من الشيطان الرجيم Olorun ba tun tun sowade ni lori alaye alquran karim ti won se fun wa Olorun je ko se wa ni anfani ibi ti a ti duro lana ni aya ti Olorun ba de ko lati so baye pe walillahi ma fis samawati wa ma fil ard Olorun ni pe gugu ola sama mejeje ati le mejeje to won Olorun ba ni kan lo soso lo nse yakfuru liman yasha o ma fori je to ba fe ninu erusin ohun lori gbagbo ododo mu mi ni Olorun so ko ko pe fere sinu ويعذب من يشاء وسي ما جنتو با فني يا ان تو با با توتو با ري ابي تو كو توبا لوري اوان ايشه تو سي تو دا لايي نبي تو في بادي اولون باليك اولا اولون تو با ف وون جن يان يا اسمي تو با فنا ولي فوري جن يان سي اوني بي تي اوني بي رارا تان ما ف شانو اني تي اوني بي لشن رارا تو في سالو جنان لوري بي من يشاء وان تو با فني والله غفور رحيم ابا الله ني ابا لا فوري جين ابا اونيكه ibi awon anfani aya ni ade iket meta la kan be la ta fi danu duro lara ta fa tun so pe lara anfani to wa ninu aya yi to lo so kale yi o ni wujubi fraud light ala subhanahu wa ta'ala bil uhliya o ni ko je dada fun awon edeniya papa ju la ta n pe ranu muslimi lati mu olorun ni oba aso nibi ijosin
Oh, ni kala gbadun ma josi fun agbodo josi fe lomi yato solon ba le ki ola ngba ta ba gba pe olon ba lo da sanmo mejeje to ni gbogun to wa nbe ohun lo dale mejeje to ni gbogun to wa nbe ati to wa laarin mejeje ngba ta ba fi le gba yen gbo po olon ba le ki ola lo ni ngba no ti dede fun a pe olon yen ohun la gbadun ma josi fun agbodo sin kan mi re yen olon yen sugbon awon kan na tan pe ra musumi leni an josi fun kan mi yato solon ba le ki ola o wa nu ate pe se wa la nsin inta fa ba wa so ni final inta ma so pe wa nu ti ro olohun so bayi awon mo ta ko so pa awon gbele in ti se o ba so ni final se o gan si ni to ba se n tolohun fe orun ofisun nu lojo na yayo yo wo inu na lo bi je pe n tolohun ba gege bi oro ti ibnu abbas kono ko wa yon si baba tomo to so olu yushiku antanzila alaikum hijaratun minas sama olohun sumo bo o sumo ko kuta ko ro leyin lo lati sanmo akulu lakum qala rasulullah mo so mi ko jise olohun so bayi wata kulu na qala abubakar wa umar mo so ko jise olohun so kan eyin so pe abubakar ati umar so kan ta la abubakar ani abubakar ati umar e gbe anu sisina nigba tan ma fi so wa pe oro abubakar oro umar ko te won legbe oro anabi sallallahu alaihi wasallam bawo lo oro shehu wa se wa te won legbe oro anabi sallallahu alaihi wasallam aboro afa kan bi eremi kan lapejuwe in daruko afa yen won so fun baba afa yen so fun baba re pe photo te gbe sun mi o da ewo ni photo nurse islam ifa wa afa to ni ka ale ya photo gbogbo lo so pe ewo ni ka ma hangi photo sinu ile ta ma gbe photo sa ro giri nu ile oni baba won so fun pada pe kani ko da ni afa la gbaja ba afa ti buwa mo ni bo ti jade ko laye o gogo ni ma gbe photo sinu ile to ko afa yen na gbe photo sinu ile won soro anabi won soro olohun won soro anabi e so pe afa kan na to ba de ko da ni ko ni ma gbe photo sinu ile opo la ojo wa leni tawon yen mo takoro olohun atoro anabi muhammad sallallahu alaihi wasallam fun oro afa won aboro se won kan la fa mi so wa ko dede ni fun wa ta ba fi gba pe olohun lo da sanma ati le to ni gbogbo to wa nu meyeji dede na ti mu olohun yen lo ba so ni bi josin oni kala ma la gbodo ma fi josin wa fun lana al ikrar bi rububiyya yaltazim yastalzim al ikrar bil huliyya tori pe ifirin ile pe olohun ba allah ohun lo ba to da gbogbo nkan to nbe laye ati to nbe san ati to wa nile ohun lo ba to ndari e ohun lo ba to moju to wa ohun lo ba ti o pa wa ta ba fi le gba yen gbo ta fi le rin ile pe olohun lo nse se yi dedan nkan yen gbigba e pe olohun ba lo da gbogbo to nbe san ati to nbe nile to ndari e o ti se dedan fun apa gbodo mu olohun yen ni oba so ni bi josin na o la gbodo ma fi josin wa fun wala bud ko si abuye fun ta ba fi le gba olohun lo da sanmo lo da le o dede ni pe olohun yen la gbodo ma josif wali hadha qala allah ta'ala nitori olohun ba le ko la so ba yi pe ya ayyuhan nasu olohun mo pe yen o me de niyan ubudu rabbakum alladhi khalaqakum ay ma josif olohun ba yin rabbukum e ma josif olohun ba yin oba to pe ubudu rabbakum e josif olohun ba yin to da yin to moju to yin to reyin to se gbogbo nkan fun wa alladhi khalaqakum yin te pe lo da wa walladhina min qablikum la'allakum tattaqun on ni an lo ti da won to si waju wa tan lo aye si waju wa la'allakum tattaqun te ba ti le ma josifun e pa yo olon balekun ola olon balek nu suratu rum olon sala ye o fo si wewe aya gege olon forest wewe olon pe wallahu khalaqakum thumma razaqakum thumma yuhyikum thumma yumitukum hal min shurakaikum man yaf'al dhalika min shay Allah pe wallahu khalaqakum Allah ni pe mi oba Allah emi ni mo da yin thumma razaqakum len gba to da wa te ko fi wa sile lasan o tun se je mo fun bo wa thumma yumitukum len gba to n bo wa tan o won pada pa wa thumma yuhyikum len gba yo tu ji wa dide pada ojo da jo ni yen Allah pe halimin shurakaikum so wa ninu awon te n pe lolohun tensin yato soba Allah man yafalu min dhalikum min shay to le se kankan nu kan to nse yen ta lo le da wa ta lo le deda ko si enikan kan to le deda lori aye ta wa titi ka awon ton so pe won clone eyan ta won yibo n pe mi mo yoruba yoruba o ti le de kankan fun yan fi namajek kon clone eyan ara n to lo n da so mo ide eyan to n de eyan na fi clone eyan to fi so pe eyan di eyan jade latare ti ko ni baba ti ko ni ya won mu lara cell kini cell yoruba kokoroko
sẹ́ẹ̀lì tọ́lọ́run dá sí ọ lára ẹ̀ wọ́n mú lára ẹ̀ wọ́n wàá tó papọ̀ wọ́n àfi sínú obìnrin ní òfìdè èèyàn èyí tọ́lọ́run dá náà ń ṣe àbátan tó ń ṣe artificial insemination obìnrin tí ò lè bímọ àbí ọkùnrin tí ò lè ṣe àbóbìnrin tí ò lè bímọ wọ́n wàá gbàtọ̀ ọkùnrin òdì ọkùnrin mi o táwọn afa pèlè o táwọn afa ṣe ìdájọ́ lórí ẹ̀ artificial insemination alistinsa kẹ́ ẹ lọ mú mọ̀ níyì ọkùnrin míì torí pọ́bìnrin yẹn ọkọ tó ní àtọ́ ò lè di ọmọ ẹ wá lọ gbàtọ̀ ọkùnrin míì ní US New York wọ́n pè bìkan bẹ́ẹ̀ wọ́n pè ní cement bank cement báńkì àtọ̀ àwọn ọkùnrin àwọn olórí ibú èèyàn yẹn wọ́n máa lọ dátọ̀ wọn síbẹ̀ tó ń ṣeré tó ń ṣe gbogbo ẹ̀ wọ́n lọ máa fàtọ̀ wọn síbẹ̀ lọ́fẹ̀ẹ́ so ẹ tó bá ti wá nídẹ̀ẹ́ nú obìnrin ló máa lọ síbẹ̀ yẹn láti lọ sọ wọ́n máa fi fertilize ó fi di ọmọ àfa ṣe ìdájọ́ lórí ẹ̀ ká ní pé ọkùnrin yẹn àtọ̀ yẹn tóòtọ́ tó bá ń súnmọ́ obìnrin kò lè di ọmọ ṣùgbọ́n àtọ̀yìn gangan lè di ọmọ tó máa gbé sí tẹ́kún mú látàrẹ̀ tán fi sínú àdùkẹ́ àpò àdùkẹ́ kọ́nàmọ́kò obìnrin yẹn ó lè di ọmọ tí ó dúró síbẹ̀ àwọn afá ni pé ìyẹn wà jáìsù nọ́ọ̀sì islam ó lẹ́tọ̀ọ́ nọ́ọ̀sì islam tẹ́pọ́kọ ẹ̀ náà ni tá a bá mú táwọn fi sínú obìnrin yẹn tí ó fi di ọmọ tóbi yóò fi bímọ ó lẹ́tọ̀ọ́ nọ́ọ̀sì islam ṣùgbọ́n ká ní pé àtọ ọkùnrin míì lẹ lọ mú tẹ lọ fi sínú ó ti di ṣìnà ó ti di ṣìnà èèwọ̀ yẹn nu sharia islam wọ́n ti sọ ọmọ àlè ni irú ọmọ yẹn tán bá bí kò ní jogún bàbá yẹn kò sí orúkọ bàbá yẹn so yẹn náà tí wọ́n ṣe kò yẹ kí wọ́n dá yàn àtọ tọ́lọ́run dasara wa náà ló fi ń wọ́n gbé sínú tọ́lọ́run dasa ní obìnrin náà ló fi ń di ọmọ wọn lè dátọ̀ yẹn gẹ́gẹ́ àwọn kòkò lè dátọ̀ yẹn olùfáà ń sọ fún wa ẹ̀ ọlọ́run sọ pé olóhùn dá wa so kò sẹ́lómi tó lè ṣe fún mọ̀rọ̀ zákọ̀kùn lẹ́yìn ìgbà tó ń ṣe jẹ́ ẹ̀mú fún wa kò sẹ́lómi àmú ẹwà agbẹlẹ àtibọnú lẹ ẹwà tilẹ jáde ẹwà dá ní agbára àbágbàdo dá ní agbára láti tilẹ jáde kódì nǹkan àwọn afọlẹ pé ká ní pé àwọn kẹfẹẹrí ń sọ bẹẹ ó yẹ kí èèyàn tẹ bá bòmọlẹ náà ó yẹ kó lè máa jáde padà tàbá síyàn padà kó lè jáde nù sàárè padà ìtúwẹ agbára ọlọrun ni torí pé tàbá ti wọnú sàárè tán wọn ń dẹmi padà sí wa lára ó yẹ ká lè sámọ lẹ ká lọ ká tún tilẹ jáde ká tún bọ sórí ilẹ padà bẹ bí ìkan tó sọ ta ló gbọ́ nísìn lọ́sàn tè fún tẹ̀rẹ̀ àbí kankan wọ́n ní kẹ́ńyà ọmọ obìnrin kan tó kú láti ibi ọdún mẹ́ta sí zambia ni wọ́n ti sín o ó tún wá padà wà lé lánàá àlùjánu lélẹ̀ kò ń ṣe èèyàn kankan àlùjánu ni kò ń ṣe èèyàn èèyàn tẹ́ ti sín tó ti kú tẹ́ ti sín ṣe ju yín tẹ́wà ló tún wá padà wà lẹ́yìn ọdún mẹ́ta àlùjánu nìyẹn ọlọ́pàá òun ló tún ń bọ ọlọ́run ń ṣèjẹ́ ẹ̀mú fún wa fún mayo mayo mi tún kún ọlọ́run pẹ̀lú ìgbàgbọ́ tún pa yín kò sẹ́ni tó lè pààyàn lẹ́yìn ọ̀nà wà lẹ́kẹ̀ọ́ fún mayo yìí kún ní ogun afghanistan ìtàn jà táwọn amẹ́ríkà lọ jà ń bẹ̀ wọ́n pẹ̀ nìkan ní umar afọ́jú kò lójú asafola arọ umar arọ pápá ogun àárín ogun gan-an gbèsè fún amẹ́ríkà ti yin mísáì tó ti ń bọ́ sórí àwọn èèyàn umar yẹn ló ń pẹ́ lójú ogun ọ̀padà àrọ tí o lè sá fún bọ́ọ̀mù tí o lè sá fún kankan wọ́n yin bọ́ọ̀mù síbi tó wà kó kú torí pé ọlọ́run sọ pé ibi tó máa gbà kú nìyẹn irú ẹ̀ ló ṣẹlẹ̀ tó khalid ọmọ waleed kọ́lọ́n kó wa yọnu sí ọjọ́ tó fẹ́ jáde kó láyé ṣe àkóso kó lórí ibùsùn ẹni pé bóun ṣe ja ogun tó tóun rò pé kóun kú sí ogun òun wà kú sógun òun wá fẹ́ kú sórí bẹ́ẹ̀dì àwọn ọlọ́wà kú sórí bẹ́ẹ̀dì lọkùnrin ogun náà kóun kú sí pẹ̀lú bóun ṣe ja ogun tó yìí tó yẹ pé kò síbì kan lára òun tí ò sí ojú ìdàbójú ọkọ̀ lára òun tó wà fẹ́ kú sínú ilé ọlọ́run ló máa ń pààyàn kò ń ṣe egun ibi tí wọn bá dẹ gbà lọ lọ́run ti mú yàn lọ ibi tí wọn bá kọ fún yàn pé yàn ti jáde kó láyé ti kú ibi tí wọn bá kọ sí èèyàn lè kú bẹ́ẹ̀ láyéláyé plane já níbi ọdún kan sẹ́yìn even nǹkan tí ó ti pẹ̀ rárá tó já ní russia ọmọdé mẹ́wàá àwọn mẹ́ta tí ó kù ọmọdé méjì lọ́wọ́ àmì àti obìnrin kan tí yàn bá dẹ̀ fẹ́ sọ pé tí ó yẹ kó kọ́kọ́ kú ọmọdé ló yẹ kó kú torí kò lágbára tó àgbàlagbà sọ ọlọ́run máa ń pààyàn ọlọ́run pé fún mayo yìí kún lẹ́yìn ìgbà tó wọn bá tún pa yín sẹ́yìn òun tún yí nídìí padà ta ló lè ṣe kò sí ọlọ́run wá béèrè padà kò béèrè bẹ́ẹ̀ wọ́n ní alisi family kárí ọlọ́run sọ pé nǹkan tí kò sẹ́lómi tó lè ṣe lẹ́yìn òun alimi ṣúra ká ikun mi dálíkùn mi ṣe yìí ọlọ́run kò ṣùgbọ́n náà kẹta ń pè lọ́lọ́run tẹ́ ẹ̀ mú ló akẹgbẹ́ fọ́lọ́run balẹ̀kẹ́ ọlá tó lè ṣe kankan nǹkan tó ń ṣe. subahánahu wa ta'ala. mímọ́ fún ọ̀rọ̀ balẹ̀kẹ́ ọlá tó ga ju gbogbo wọn lọ. àmọ́ àyò ṣìrìkù. pẹ̀lú gbogbo ọlọ́run mọ́tayọ̀ gbogbo tẹ́ ń dàpọ̀ mọ́ lórogún ọlọ́run mọ́tayọ̀ ẹ̀
aya yen olorun fin salaye aye le ni olorun da wa olorun ni ke epo ede won ko mo ede eniyan e ma just for olorun ba to da yin atan to da to siwaju wa kale ba beru ehun fajala arububiyya mujiban li ibadatihi olorun fi o fi ijoba re ije pe olorun da wa olorun moju to wa ijoba so nibi dida ati nibi didari nkan o fi se didan fun wa yi pe agboro ma just fun nikan soso na agboro just fe lomi tori pe gbo ton kale ko se nikan kan to le se nu awon te n pe lọlọrun leyin ohun sango o le se o sa ogun o le se osun o le se oya o le se ko se nimi to le se jesu o le se ko le se olorun so pa nabi isa le sa sanu alquran kerim olorun pe wa istakhluqu min at-tin kay hatit tayri bi ibni pelu yon da mi ni nigba to n da latara mo tan fomi si to n da to n meye latare to n fe mi sira to n di eye olorun pe bi ibni pelu yon da mi ni o wa istubiru al-akmaha wa al-abrasu bi ibni nigba to n wen ti won bi ni afoju to n wo san soju nla en to ni ete lara to n wo san olorun pe bi ibni pelu yon da mi ni wa istukhrij mota bi ibni o mu o n so ku da laaye pelu yon da mi ni ko n sagbara re bi ibni pelu yon da mi ni so ko sele ni to le se gbogbo tolorun ka sile iya to so ba allah nigba na ta ba gba pe ko sele mi to le se olorun yen lagboro ma josi ni alagboro wa fi josi wa ni ka soso fu agboro josi fe lomi ye ya to so un sugba iya re le lojele ni pe awon afa ti won ka awon aya itan ka quran lo yojumo awon gan na npi apupo awon eyan si bi ebo sise awon afa le ni no npe awon si bi ebo sise doctor maarufu so mi iyawo awon nibi school won to wa ni ona airport awon afa wa ba iyawo awon pe a ba yin se kan si school yin tero fi ma po dada sugbon kan ta lo elede atawon oti la lo ta fi sadura yin sa afa ni afa to n lo re eyan to n jere eyan sa afa ni won mu imam kan ladugbo ti wa e ka gbo bi odun meta seyin lori ton son business gan gbe won bo ri awon eyan lowe imam ni maslashi sawon wa le ni olohun sawon yen lo ma pe yan sibi to olohun ata pe su gege ni won sugbon awon yen lawon yen n gbo ti won ju olohun san so fun aye pe oba to da sanmo to da le to da gbon to n be laarin mejeji oba yen ngba ta ba gba pe oba olohun lo da o ti dena fun ana pa oba olohun ni kala gboro ma jose fun agboro jose fe lomi olohun san suratu nam le baye pe أمن خلق السماوات والأرض وأنزل لكم من السماء ماء فأنبتنا به حدائق ذات بهجة ما كان لكم أن تنبتوا شجرها أإله مع الله بل هم قوم يعدلون olorun so pe amman khalaqa samawati wal ardo olorun ke se ma fi en to da sanma mejeje ati le meje e ma fi we awon mi ten sin leyin ohun ni wa anzala lahu min as-samai ma'a o ba ton so ojo kale o mi kale lati sanma to fi murugbi jale lori ile fun wa ta na mu nbe fa ambati nabi adai koza to jo baro ara ni pe kan ga wa nbe ti to jo baro kan ga to ma kun pada beni olorun o lo nso mi fun wa se lo mi wa to nse fun yin ya so so o tun tẹsiwaju wa ambatina bi adai koza ta bajati omi to n sọkalẹ o n fi ma awọn orugbin jade nu ọgba wa ta da ni awọn orugbin to ma da wa lọrun bata baja to n tan mọlẹ to n kọmọna ti irugbin to ba ga soke yoo ma to iwe green yoo ma dayan lọrun ọlọrun pe oun ṣe omi to n rọ sori ilẹ lo jẹ ki iwe green o lo jẹ ki o ma da wa lọrun o ma kana lakum an tunbitu shajara olorun pe ni kapa ni lati mu igi jade lori ile lori oko te da ki n te gbe ko wu jade e le laye lagbare oni kan lo n le se ailahu ma allah olorun mi wa pelu oba olorun oba ododo ni balim qawmu yadilu olorun awon eyan yi tan fe lomi ran fe lomi kegbe fun olorun baleke ola won fe lomi iwe olorun baleke ola amman ja'ala la audu le ro ti lati sama sago le gun lati sama isoku sama so pe sago sara ki sago to daye sara o si ma san se sago lo n sara ngba ta ka ki sago to daye sanga daye ni sin daye igba leyin igba awon mi mo han sa sa sago daye ile yoruba sago igba wo lo daye
talon sarangba anabi ay anabi anabi hadam alayhi salatu wassalam talon sarangba anabi yunus alayhi salatu anabi zakariya tani anabi nuh alayhi salatu talon sarangba na talon sesagoni isagoka kakọ sugbon won si gbigbu kugu sawon eyan lemi won gba ko sesagoni na lo nse to sesagoni lo nsara so kakọ edun ara kini kan olodun lo nse be olodun soro olodun soro radu gangan ara o sonu alquran gege fun re olodun ko lo n so fa yusibu bi man yasha o lo man so ara o man so kalef o de ma fi n san to ma fe to je ko be to ba ti oku wa hun yadina fi rahman won wa jiyan po olodun ba le ke ra pe so olodun lo nsara bi so olodun nsara wa wa shadu li mihal olodun pe mi mo wa ti mo le niya lara ya mi ni pe mo man sara mo fi n pa ti ma fe amma njala la audo kororo olodun pe ta lo se ile ni petepe re fun yin te pe te ba rin be re ori mo wa lese aye si na aye rand ni o ye ka ma bo la je ka ma rin o ye ka ma lo so ka ma ben ta ba rin ni oro pe mo se le petepe se fun yin wa jaala khilala anharo lori ile olodun ma ta fo won odo sibe omi to wa lori ile po ju ile gangan ti ye pe wa me lo gbogbo kotor pa la wa ta wo kotor pa won yo kotor meni nu bada ibada tun se ku koni tan pupo nu le wani omi wani ibi te ile gaga wa kekere sibi to mi wa omi lo poju bo se wa po ni gbogbo olu na ni e omi e wo kun bo se ri e ko fe e bi wo kun se lo se le fi wo kun bi ile re se lo e se e ro pe le si ero pe wa me o po tokun o fe tokun olorun so pe olorun se lori ile ohun tun wa mu awon omi jade ohun se wa ja alala ro wa siya lórí ilẹ̀ tó wá fún àwọn òkè síbẹ̀ àwọn òkè tó ga òkè yẹn ọlọ́run pọ̀ fi ń delẹ̀ mú ni o kí lè máa rí wọn lẹ́sẹ̀ iṣẹ́ òkè gẹ́gẹ́ ni ẹ. wàjà alábá iná lè bá ọrọ iná ajiza. wọn bá láàrin òkun méjì òun á fi ajiza sí bàríà gàgá tí kan ò papọ̀ tí kan ò lè papọ̀ mọ́kàn omi yẹn wà ní ó wà ní us florida ní us àwọn tó bá ti tọ́ máa ń wò lórí satellite àbí gbogbo ẹ̀ náà wọn ó ṣe omi méjì fún yín òkan ìkan blue ìkan bíi ó dàbí àwọ̀ ilẹ̀ méjèèjì ò papọ̀ nǹkan dẹ̀ wà láàrin wọn bí òfun funfun báyìí ó láwọn láàrin báyìí tó yàtọ̀ sí funfun tómi. àyílá ọ̀rọ̀ ta ló ṣe ṣàkóso ṣe ṣe ọ̀rọ̀ ṣẹlẹ̀ mi wà pẹ̀lú ọlọ́run ẹ̀ bẹ́ẹ̀ mi pẹ̀lú ọlọ́run láàyè àlàmú púpọ̀ ìwọ̀n èèyàn ni wọ́n mọ ọlọ́run ọba òdodo. àmọ́ yòókù tó lè mòdì tọrọ ìdáàdà áàrù ọlọ́run pé ta ló máa ń jẹ́ pé ẹ̀ ń ta lába nígbà tó bá pè. wàyẹ kì í ṣe fún su. ó sì máa ń gbé aburúkọ lẹ fún wa ta bá pè. wàyẹ jẹ àlùkù mùkúlẹ fàálẹ àrùdì. tó fi wá ṣe àròlé lórí ilẹ. àyílá ọmọ àlọ. ọlọ́run mi wọ́n pẹ̀lú ọba aláà. kọ́lí ilà máa ta dàkẹ́rù. àmọ́ ìyá àdí kún fi ìdúró máa ti lè bá rí wà lè bá rí. ọlọ́run ta ló ń fọ̀nà mọ́yìn nínú nínú fi ìdúró máa ti lè bá rí. ta ló fọ̀nà mọ́yìn nínú òkùnkùn lórí ilẹ̀ àti lórí omi. wà mí yúrí sí ilú sí ìyá abúṣirò. tí play máa ń fọ̀n sọ́nà. ẹ̀rọ àmọ́ ti. ọlọ́run pé òun ṣe nùjúmù alamet wà alamet wà bí nẹ́jì hún ya. gbogbo plane tó rin sánmà yẹn ship tó rí omi ìràwọ̀tọ́ náà ń dá sí sánmà náà fi ń rìn tí ìràwọ̀ yẹn bá dojúrú ship ó sọnù ni plane ó sọnù. lẹ́pẹ́ ńgbà míì wọ́n á ní plane wọ́n á plane tì ìràwọ̀ dàrú mọ́ lójú kò rọ náà mọ́ ló fi sọnù tí wọ́n fi rí mọ́. ọlọ́run pé ta ló ń fọ̀nà mẹ́yìn nínú òkùnkùn dúdú lórí ilẹ̀ àti lórí omi. wà á máa ń yúrí sí lórí ìyá àbúṣirò ń bá iná yàda rahmati. ọlọ́run pé ta ló ń sọ ìkẹ́ ẹ̀ kalẹ̀ atẹ́gùn tó kọ̀kọ́ fẹ́ bùṣọ̀ bẹ́ni yàda rahmati síwájú kó tòjó rọ̀ atẹ́gùn tuntun kọ̀kọ́ fẹ́ àwọn òjò fẹ́ rọ̀ báyìí àrùwà tutù gbogbo ara tó níyàn tẹ̀lé yọ̀ tutù èyí wà fẹ́ sùn báyìí ọlọ́run ni pé mo ga tayọ òpó tẹ́ fi ń ti sọlọ́ ọlọ́run làwọn ilé ọlọ́run sẹ́gun ọlọ́run ya ọlọ́run ni ogun ọlọ́run ni mo mọ tayọ ọba ọlọ́run ọba tó ń ṣe gbogbo ẹ̀. àmọ́ iye búdáwó lè kọ́ lè kọ́ tó ń mayọ̀ ẹ̀dọ́. ọlọ́run pé ta ni ọba tó ń dá ẹ̀dá tí ó tún dá ẹ̀dá padà sọ́dọ̀ rẹ̀. wà á máa yẹri zuku kún mi náà sàmà ìwàlẹ̀ àrùdì. ta ló ń bọ yín ta ló ń ṣáárì ìjẹ́ ẹ̀mú fún yín láti sánmà àti ilẹ̀. àyílá ọmọ àlọ́. ọlọ́run mi wà kúlẹ̀ àtúbò rẹ̀ àná kò. ẹyìn tẹ́yìn sí mi ìlọyìn ọlọ́run ọlọ́run ni ẹ̀mẹ́rì yín wá. èpo tó ń sọ tẹ́yìn sí tẹ́kọ́ lódodo èrò nìyẹn. ẹ̀mẹ́rì wá pé sango ló ń romi ló ń sọ̀jọ̀ láti sánmà ẹ̀mú wá. ẹ̀mẹ́rì wá pé sango ló fi omi sínú ilẹ̀ nígbà tẹ́ gbẹ́lẹ̀ sango ló fi omi sílẹ̀ kẹ́ máa mú mi bẹ́ẹ̀. ẹ̀mẹ́rì wá pé sango ló mú rúgbìn jáde ogun ló mú rúgbìn jáde jésù
olorun nikan oba allah ona oba odoro to nda gbogbo ose yen nigba ta ba ti gbagbo awon elebo aye atijo gan gba pa olorun se gbogbo e olorun fi so won nigba te ba gbagbo se la kai won a ko lori pe olorun yen gbe olorun ba jose fun awon aso don won da bi lohun pada pe awon e tansin mana abuduhum illa yuqribuna ila zulfa aka ma won ile lara gugun ni kan le ba sun awon olorun amun lara tegun ni a gba po ba olorun lo ba ododo te ka so yusun sugbon ale olorun ba yen sin àfi ká wá látẹ̀gùn láàrin wa alágàta láàrin wa tọ́lọ́ wa lékeọlá ọlọ́run sáyẹ padà pé mi ò afálágàta ẹ̀sìn mi straight ni ẹ má sì nǹkan mi lẹ̀yìn ọlọ́run wa lékeọlá ọlọ́run sáyẹ kalẹ̀ sọ́ràtù nàmìlẹ̀ lọ́run ti sọ dé parí àyà yẹn àfa ni pé ọlọ́run parí àyà kọ̀ọ̀kan tá a tán ké fún wa pé ahiláhùmọ́ ọlọ́ ṣé ẹni ọlọ́run mú ìyàtọ̀ sọ́ba ọlọ́run tó ṣe gbogbo tó ń kásíwájú tó bá jẹ́ pé ọlọ́run ọba àlékeọlá ló ń dáṣe gbogbo iṣẹ́ tó kà sílẹ̀ àwọn ṣe onìkan ló ń dáṣe ọba àṣọ níbẹ̀ ọba àṣọ ẹni tó ń rọ̀jò ọba àṣọ ẹni tó pé ó ń múrùgbù jáde ní láti orí ilẹ̀ ọba àṣọ ẹni tó pé domi sórí ilẹ̀ tó dókun sórí ilẹ̀ àtàwọn oríṣiríṣi nǹkan tó dá sórí ilẹ̀ àtàwọn nǹkan mìíràn lè sọ tá a bá fi lè gbà pé òun ló ń ṣe nígbà náà gbọ́dọ̀ mọ ọlọ́run yẹn lọ́ba àṣọ níbi ìjọsìn onìkan la gbọ́dọ̀ mọ ìjọsìn fún kí ló tẹ́ máa jọ́sìn fẹ́ lómi nínú àwọn ọmọ iléeké o ṣé òbí lálà náà máa ń pariwo àwọn ń ṣe o ẹ tí wọn mọ ọmọ iléeké direct ọmọ iléeké ẹ gẹgẹn tó sọ fún àwa mo wà nígbà ìjókòó tó ti sọ pé nígbà tó ń wọlé ń ṣe òbí ọlọ́run ti ní kó dálé sunna báyìí o nígbà tó ń wọlé ń ṣe òbí lálà àwọn ò kì í kírun o irun tàwọn káàkà forí kò gidi lásán ni àwọn ti kírun nìyẹn o àwọn kan máa forí lò gidi báyìí ni o irun tàwọn gbogbo àwọn tó kú sórí ìranìyẹn wọn kú sórí ìdọ orí àánú wọn kí nù kankan fọlọ́run ọba àlékeọlá wọn kú sórí kúfùrù torí pálù jẹ̀nu náà sìn kò ń ṣọlọ́run bó ṣe wá pọ̀ káàkiri nìyẹn o láwọn afa ó pọ̀ káàkiri báyẹn àgbọ̀ afa tó bá kó bọ́ sírí irun tí ó sì tọwọ́ bá sàkárì ẹ̀ tí ó sì ní kírun mọ́ tọ́lá jẹ̀nu tó lò ọmọ rẹ̀ ló padà ká tí àkùndí tán ń dì káàkiri tó padà ká tó já sáàrin àwàlù jẹ̀nu táwa jẹ̀nu sọ fún yín pé tí wọ́n náà bá fẹ́ lókìkí bí bàbá rẹ̀ tí bàbá yìí máa ń ṣe lélẹ́ o ife orúkọ mi abdullahi lorúkọ wà fáyẹn pé orí irun tó bá ti bọ́ sórí irun ó kò fọ́ pàṣàkì ẹ̀ tó fi ní nínú ṣùgbọ́n ó wà ní gbogbo ayé wà ní gbogbo ayé kí wọ́n láǹfààní kí èèyàn láyé kó wá lọ́wọ́ náà lọ́rùn ayé òun gẹ̀wọ̀n tó wá kí ni ayé yẹn gẹ̀wọ̀n kí wá tún ní àwọn àǹfààní tó ń ṣe kí ni kíni yóò sọ àlòkè àrònú torí ayé fún èyí ò máa sin nǹkan mi téèyàn mọ̀ pé ọlọ́run ọba ọlá ọlọ́ba òdo tó yẹ kẹ́yìn jọ́sìn fún yóò sì máa sin nǹkan mi kọ́lọ́run kó láwàá bẹ́ẹ̀ o láǹfààní àyà yẹn nìyẹn àyà yẹn sọ fún ayé pé ọlọ́run nìkan ṣoṣo ni ká máa jọ́sìn fún kódà kí ilé ìlẹ̀mọ́ àjù bẹ́ẹ̀ lọ ọlọ́run nìkan ṣoṣo ká máa jọ́sìn fún láǹfààní àyà ẹ̀ ìfìbátù sìfàtì kàmáàlì láì tààlà azza wa jàre ó ní fífìrìlẹ̀ ìròyìn tó pé péré fún ọlọ́run ọba lọ́ kò sí ẹnìkan kanú ẹ̀dá tẹ́lẹ̀ fi wé ọlọ́run balẹ̀kọ́lá níròyìn kò sí ìròyìn balẹ̀kọ́lá pé péré nísìnyí ọlọ́run sọ pé ọ̀hun alkerim lọ́lọ́run balẹ̀kọ́lá rẹ ni ọmọ ènìyàn náà máa ń jẹ́ ọlọ́run rẹ ṣùgbọ́n rẹ tí wọ́n kéré sí tọ́lọ́run balẹ̀kọ́lá nítorí máa ń tọrọ owó lọ́wọ́ èèyàn sí tẹ bá lówó lọ tẹ bá fún tó wá gbogbo tó bá lọ́jọ́ mi sọ pé kò sí lọ́wọ́ yín kódà kò wá yẹn sọ pé kò sí tẹ́ ẹ̀ bá dẹ̀ lówó náà tó tọ́ tẹ́ ẹ̀ bá ń ná yóò padà tán lọ́jọ́ kan ni ṣùgbọ́n ọlọ́run ọba àlékọ́lá ọlọ́run tiẹ̀ ọrẹ tiẹ̀ kò kì í tán gbogbo àtẹ́ bá sí ń débẹ̀ lẹ́yìn máa bá ọrẹ lọ́dọ̀ ọlọ́run àlékọ́lá sọ ẹrẹ fi ọrẹ ìjẹ́ ọrẹ ọmọ ìdí ènìyàn kẹ́ fi wétọ́ ọlọ́run àlékọ́lá sọ yàtọ̀ síra wọn lẹ́yìn náà ìlàtà mẹ́ná fíhádàlmílík àlùwáṣẹ́ àfíìm àfáàní torí ẹ̀ta bá ronú sí ọlọ́run wàhánà yúdà bẹ̀rù bẹ̀lẹ̀ntẹ wàhánà yúdà bẹ̀rù bẹ̀lẹ̀ntẹ bẹ̀ntẹ́vọ́m àmọ́ ìpè sánmà àtìlẹ̀ wọ́n ń darí ẹ̀ pẹ̀lú ètò tó pérépéré ni ó ti ní àsìkò tójú máa ń rọ̀ ó ní àsìkò tó rùn máa ń ràn ó ní àsìkò tí òkùnkùn òbò rẹ̀ ó ní àsìkò tí ìmọ̀lẹ́ máa wá sórí ilẹ̀ ayé ó lásìkò ọyẹ gbogbo kan ló lásìkò tọ́lọ́run ọlọ́run ni pé mátàkọ́lọ́mí wàládìn ọlọ́run pé mi ìmọ̀ ẹnì kankan lọ́mọ wà mí kánà máa ń mi ìlàhí kò lè sọ́lọ́mí kankan yàtọ̀ sí òun ọba aláwọ̀ ọlọ́run pé tọ́lọ́mí bá wáyà sọ sóhun ọba aláwọ̀ ni wà láàlà báàdù wà láà báàdì ọlọ́run mi ò bá máa sọ pé òun fẹ́ borí ọlọ́run àwọn akẹgbẹ́ ọlọ́run tó pọ̀ ìkọ́ sọ pé òun fẹ́ borí kejì
ti ka ma so pe ojo lo fe ko ro ni sin o ikeyo so pe ara o ojo ko lo fe ko ro orun lo fe ko na gbogbo wa fojuko ni ti ka luku ba lagbara re yo ko ba run iparun ba wa ta wa lori ile olo ni kan lo nda se na so pe ta ba ronu si olon dari aye pelu eto to pere pere la ma fi la lahu ko si apejuwe kankan ko si elomi te le so pe o le se nkan bọlọ se se sika won lu ni te pe o kiran be iru ka wa tan pe Iceland bupo nu osu nodun won ma wa ninu mo le bani orun ki okukun kikun okukun kikun iru en Sweden won ni inti le fi ma nsu ti le fi dudu ti le fi mo asafola inti le fi ma mo ta fi wa ni mo le o ki ju 4 hours lo igba mi 4 hours igba mi 5 hours bupo wakati nu ojo kan lodo won okukun ma wa le pe ta ma ti se di 12 won ti close ile ti su a sin ba se lo mi ti wa ni 4 olorun se kan lati fagbara re han o lo sa won kan te pe osan ati oru odogba lasiko o sa mi sa po won odogba iru alaska sin gbogbo se mi aye won otutu ni ko so ojo kan ti orun ran otutu ni afi ta ma fe ran ojo kan lo yakun sugbon throughout odun otutu ni lẹ́pọ̀ aṣọ òtútù náà máa ń wà àwọn tó bá wọn abẹ́rẹ́ wọn ṣe máa ń rí aṣọ òtútù ní gbogbo ìgbà ọmọ nàìjíríà kan tó lọ síbẹ̀ oúnjẹ ti di funfun nígbà tó padà wá ó ti di white nígbà tó padà wálé ọlọ́run darí ẹ̀ pẹ̀lú ètò ni tí yóò ṣe akẹgbẹ́ fọlọ́run balẹ̀ kan láńbi dí darí ṣe báyìí náà rí bó ṣe ń darí àwọn tó ń darí wá nàìjíríà ìdarí sáma àti ọba tó ń darí ẹ ọba tó pé níròyìn ni o fàyọ hadumínú kólósífàtín kàmẹ́lìlẹ àzàwájà látàrí láti yọ pé gbogbo ìròyìn tó pé pérépéré tọ́lọ́ balẹ̀ kọ́ láti ṣoṣo ni kò sẹ́ni tó pé ní ẹ̀dà àwọn ẹ̀dá àpè ọlọ́ọ̀nì kan ló pé níròyìn làwọn afáàfin máa ń tẹnu mọ́ pé ọkùnrin tó bá lóun wá ìyàwó tí ó pè fóònù 100% gbogbo tó ń wà láàrin wọ́ọ̀rọ̀ pé sára obìnrin tó ń fẹ́ ò lè rí láyéláyé tá a wáyé ọ̀run ni ó sì rí yẹn yóò lọ fẹ́ mẹ́lẹ̀ ká ni o táwọn afáàsọ ni àbí ó kó o láyé àṣẹ lọ fóbìnrin lọ́rùn ibi ó sì rí bẹ́ẹ̀ ni obìnrin tó ń sọ pé òun fẹ́ kọ́kọ́ òun pé 100% gbogbo tó máa ń fẹ́ dókó lọ́pẹ́ láàrẹ̀ kò lè rí yóò lọ fẹ́ àwọn mẹ́lẹ̀ ká ni ó kó o láyé tá a yóò lọ fẹ́ àwọn mẹ́lẹ̀ ká kò possible ọlọ́run dára pé ìyẹn ni ọlọ́run fi ń rìnlẹ̀ fún wa pé òun nìkan ṣoṣo lòun pé àwọn ò pé kalẹ̀ ẹ̀rìn ní ti ìmọ̀ kò sẹ́ni kan tó ní ìmọ̀ bí ọlọ́ba ìmọ̀ wa ìmọ̀ tí ní báyìí ìmọ̀ mọ́ láti ẹni ìrìn lọ́la ni ọlọ́run pé wọ́n yẹ sálúkà ní òru wọ́n ń bẹ́ nípa ìyá ẹ̀mí ẹ̀mí domi làwọn mẹ́tírù tọ́tọ́s wọ́n sì ń ṣe ìwádìí lórí ti bíi ìyẹn tó ń jẹ́ ẹ̀mí kí ni composition ẹ̀mí kí ni tọ́lọ̀ fi dá ẹ̀mí wọn àmọ́ domi wọn àdé lè mọ táyé fi parẹ́ wọ́n kàn wọ́n ṣàsìkò lórí ẹ̀ wọn àdé mọ táyé fi parẹ́ ọlọ́run pé ìwọ ìṣá lóka ni rúhù wọn wá ń bèrè àmísà wọn máa bẹ nípa tó ń jẹ mi kúrú rúhù mi ní hamiri ńlá sọ pé rúhù ẹ̀mí lára àṣẹ ọlọ́run bá lẹ́kọ̀ọ́ ìlànà kò sẹ́ni kankan tó mọ̀ títí ká nàbí sọ sáà kò mọ̀ ọlọ́pẹ́ àmọ́ wò tí tún nínú ìlànà àfi kẹ̀kẹ́ nínú ìmọ̀ àfi díẹ̀ díẹ̀ láfi yín nínú ìmọ̀ ànábí rẹ̀ gẹ́gẹ́ díẹ̀ lọ́lọ́sọ pé mo fún nínú ìmọ̀ díẹ̀ yẹn làwọn àfáàsùn wa ń kàn kan lórí ẹ̀sẹ̀ tí kọ́tà dò ní báwo ni mo lọ́n gẹ́gẹ́ tó wá tí ọlọ́run sọ pé wàlá yóò ṣe tó nàbí ṣe é mìíràn ẹni mìíràn ìlàbí mẹ́ṣẹ́ kò sẹ́ni kankan ní ẹ̀dà tọ́lọ́ọ̀dà tó lè kó lọ kiri ká ìmọ̀ ọlọ́run balẹ̀ kọ́lá àfi tọ́lọ́ bá fi ká mọ̀ nìkan ṣoṣo ló yàkù wàlẹ̀ kúndúrọ̀ agbára tá ẹ̀ṣọ́ ẹnìkan tó lágbára bí ọlọ́run balẹ̀ kọ́lá ní ẹ̀dà tó dá kó sí ìyẹn sítún mí àjà náà hin mọ̀lẹ́ká jubilee alayisalatu wasalam ó ní ìyẹ́ 600 ìyẹ́ apá 600 ó ní ẹ̀yọ́ kan nínú ìyẹ́ yẹn tí mọ̀lẹ́ká bá jubilee tó bá nà sí sánmà ayé òkun máa gbogbo ayé ni mọ̀lẹ́ká kò ń ṣe ọlọ́run mọ̀lẹ́ká ni o báwo lọ́lọ́run yẹn báwo lè ṣe fún wa ṣe wá rí ó kọ́ ọjà òye ọmọ èdè ènìyàn láti ọlọ́run yẹn ọba alágbára tẹ́lẹ̀ ìfagbára ìwé kankan tẹnìkankan
agbara yen lo fin so ato di omo ninu iya iyen ga to le ri for me den lati gba pe olohun yi ya ato omi yo le change yo so di eje lati re yo ba se na lati re si egugun yo o le so de yan ola ta wa joko ka le ni o ato lo digbo wa ta joko le iyen fe ko olohun yen oba lagbara ni ko sen to le se ise yen lasan ko sen to le se le pe ka ma fi pe fun olohun ba ni ko lati se amusumi musulman ma dupe fun olohun awon to se musumi elomi ya so olohun na dupe fun iya ni o te tu sun won di waju olohun ba ni ke yo sun won de ni ya waju olohun won gbe ba kan wa si malaysia lati wa treat oye mo so la me igba ni wa si mo fe so ore olohun fun wa lati nigeria bi olohun ni baba yen o wa ni operation yen ti won se fun ti won se operation yen ti won se fun yo cost millions of naira ta ba convert to naira millions of naira baba yen wa so yi pe baba yen wa sunkun awon doctors wa bi pe akin lo n pa wa lekun pe to yen ba po awon ajo kan ti wa tan ma ba yan san die nu owo tan ba fa operation fun yen ti won fin diku ti o fin ni yin lara won ba yin san die e ka fi die kun lo fi pe won ba yan awon so pe ko n se olohun ko n lekun ohun pe lati ojo to n ti dahun to lo fe gba owo lori pe n foju iri na ojo to n ti dahun do ni elo lo n fe san folo e ka so operation ti o ju bi 1 hour lo le fe gba duro ele olohun je ki yen ko ronu ko ronu ko lo je ko ma se da la to wa pada de Nigeria iyen so agbara olohun ba le ke ola be tun ni pe wa seme igbon olohun ba le ke ola e le fi wete omo ide ni won ti sale fu olohun pa ye lai mo ye aye nbi nisin mo se soro e oro temi nikan le le gbon temi ma soro me le gbon sugbon olohun gbogbo ton soro laye olohun gbogbo ton so gbogbo aye ateranko ati eyan gbogbo ton so ati eja to wa nu omi o atawon ko mi to olohun da gbogbo ton so olohun gbon gbogbo won soro olohun ko ayi mi shehin illa yusabbihu bihamdi walakin la tafqahun dhalika walakin la tasqahun tasbihahu gbogbo to olohun da lo soro lo sha fohun olohun baleke ola awon kan le ba gbon ton so ni wali baso irin olohun baleke ola ale fi wa wali kalam oro olohun ale fi wa isoro olohun ale fi wa ye bere olohun se soro kale awon to ma tun yewo ni pe olohun fi da won keferi gan lagbara nu maka ni pe e so pe egbede la rubawa oye ma to ha kinu sun ma to ha e just ma fa e just olohun fi segun awon keferi ede yin na la se ba ra fi yin na la to papo ta fi so e yin na soro be ka bu bu na so fo na lo toro papo awon egbe gan lo ta ko pe orere maka sita awon ele soro gidi ara awon keferi egbe gan lo so fun wa mo tan wa jọ oro suku so lo so olohun ko lo so ele o le fere ego tin tin muhammadu sa sa nso o le fi we so titi ko ara mi muhammad sa sa ele fi ore da kankan ono ti a luga kan ta kare afa kan to n pado pe mo la ruwa wa gan to ma fa mo la omo persian lati ilu iran to ma ba omolagba takan gba pe ko se to gbo laba so na mo laruba wa o gbo laruba wa lo gbo laruba wa te ma so n pade awon se gbo laruba to o wa ni ko ko ilu to wa won to wa mo gbo laruba wa lo si ilu toif to ba ti se mo leyin be agba ko gbo laruba to to o se lo si toif ni itaki to sele ni o ngba tan so re imam shafi tori pe be toif ni imam shafi ti ko laruba wa toif ibi tan ti gbo laruba ju ni leku se le laruba yen toif ni afa yen lo sibe omo kekere lo ko pade omo kekere won so ye je subo omo kekere parapata ni o wa bere tori baba e gan ko lo ba ko baba ni wa bere o wa ni bo baba re wa omo wa da lo mo wa ro yen sori o ni fa habi la fe fa ida fa ni fe fa habi e ga to so ni afa yen so eni tutu be ko nkan to so le kan tutu so o tutu so o ni fa habi la fe fa ida fa ni fe fa habi o tun so o tun ko tun so le meta o lo gbo kan to so o me wa sale fun o ni fa habi la fe dahaba ila dahaba abi ila had ila al hadiqo fe yin adiqo fa ida fa ni fe torun ba ti wo ti torun ba ti wo to so run sama fa habi roja habi ali bit abara mi pada sire eni so ni na o ni mo gba ke mi gbo la baba o ma keke lo pade o na wa so fun wa pe e wa wo oro olohun e wa wo alquran ke oro kankan o ni di tolohun fi so papo allah akbar e to ma lo ka ti aluga lo wa mo nigba to ma nse ikan wa tan pe ni irobul quran ke din te ma lo ka e ba ma ra wa ra ki
only the tolorun fin so awon oro kankan papo only the be pe chume man dogongo awon to le so sumo yen to en tolorun so kale fa nabi muhammad sallallahu alaihi wasallam tori po lo fi han idi to fin so awon oren to fin so won papo awon fa ko die sinu tefsir but die ni only the ti o fin so nkan mi e ri nu quran gangan alewu anu quran kere only the tolorun so be so oro olorun bale kola ele fi oro eni kankan nu ide wale izza iyi agbara iyi olorun bale kola e fi we tomo ide ni wale hikma ima idi tolorun ba fi se nkan ele fi we tomo ide ni ni se tolorun ba po omo eni kan nu wa pupo yin wa so bo tolorun se o da na ma so yoruba papa julo yoruba hausa man gba ti won hausa kan ni do kanu ye won omo e on ta oja bayi omo ede funa mi te mo to lo lo se mi lo gba nkan ni trade de te omo yen pa won se wa pe wa won de gbe omo ba won ti e sukun won gbe won de kinu sa won si won se bo to se won si omo ba tun pada si shop ko lo joko sile ah de pe le yoruba ni ah won so pon gan lo lo omo yen lati fi ogun o lo omo yen ni a wo so ki wori bi ti wai o na wa so fun wai tolorun ba se nkan olorun ni idi to fi se nkan idi imo yen o de gongo ara pe wale line hikmatu baligo wala usha allah la hadakum ajma'in suratan an'am olorun pe mi mo need yi to de gongo lori gbogbo kan ti ba se to n ba fe ni o ba so gbogbo yin di musumi palapata lori ile so need to fi se be so woni ko si nkan kan to lorun se ti o need to lorun fi se nkan yen gbogbo kan to lorun ko se fun wa o need to fi se lapejuwe mo saba ma lo oro yen nipa owo nini asi lai lowo lowo even nunu wa ma banu je pe won lowo lowo to poju ta ma banu je pe won lowo lowo to pe I lo yen gele ka ma sesin to lo ma sowo fun wa owo le wa nu ati oni sesin hadith muslim mam ahmad arabi san san so ba yi pe awon fa kan ma so pe hadith yen da'if o da'if sanad e da'if sugbon sahih matnu en to n sele gangan ni awon eri wa nu qur'an gangan fun en to anabi so nu hadith yen sanadi eleto so sugbon matnu e sahih ni ona ko wa ina min ibadi o wa nu eru si mi o wa nu si mi to pe kin se ni olosi lo da fun la agnaitu hu ti ma se ni olowo lafsatu alayhi dinahu esi ma baje mo lowo ko ni so lo wa ina min ibadi to ma nu eru mi na kin se ni olowo ni kin se olowo lo da fun la afkotu hu ti ba se ni ni olosi lafsatu alayhi dinahu esi ma baje mo lowo oran yen je ko ye wa yi pe in tolorun ma se fe ni kankan wa la risiki o ni tolorun fin se tibama amadi e o ku wa ne to je sabi anabi sasam tele to je sabi e tele to pada de keferi pelu owo tolorun fun o wa no so yi bukhari to lo ba mi sasam pe to toro owo lo pe anabi mo toro owo lowo olorun ale si wa to owo ko olorun fun lowo olorun fun lowo lo ba de ko wa yo zakat lo ba di wa la fun ko yo zakat na ba se bile lori bo ti de o se kusuku fro ni ko so ko fro so en tolorun ba se fe ni kankan wa ka yonu si ka yonu si ti nkan ba le a ka be orun yen pada to ba je pe ko ro ni o da fun olorun se yo se ronun fun wa yo ro fun wa kama ba nu je lori nkan tolorun se fe ni kankan wa o ni tolorun fi se o o le to de gaju o lo re islam juma ki mo ye wallahi visa lati wa lo je na lo ti fun wa tori tolorun ma gba islam lowo yen to ba fun yen laye eyan fe wo ina niyan o ina straight ni alam sanin hadith sahih muslim ori inna allah yuti dunya man yuhibba man la yuhib olorun ba allah o ma fe to ba fe laye ate ti o fe o ma fun laye olorun fun muslim laye o fun kafiri laye en to ba fe ate ti o fe lo ma fun laye bi en to se muslim se bi ma muslim bi muslim se bi ma en to se muslim bi ma bi muslim se ko le en to se muslim ko le gbogbo nkan lo olorun aye olorun ni mo ma fe ti ma fe ate ti ba fe ore mi atota mi mo ma fun laye wala yuti din la man yuhi ila man yuhib olo wa fe ni kankan lesin afẹ to ba fe se ko lo fe wa ni lo fun a lesin islam ore yen o ye ka ma dupe fọlọrun gbogbo igba ni lori e ore yen ore to gaju ni gbogbo ore lọrun se fun wa
ten ba fi le pade olorun pelu slam eyan ti sori re eyan ti sori re mo ke pade olorun kono fun yan laye ke yan pade olorun pelu kufuru eyan ti sori bu oribu aye raye eyan ti se kolorun ba le ko la kolorun ko sha la meri wa ni ronu wa ke ri zaki min sifatihi azza wa jalla atawon to yeto sele ninu awon oroyin olorun ba le ko la oba gbangban oba to ga oba bi oba to gbangban لانه لا يمكن ان يقوم بملك هذه الاشياء العظيمه الا من هو متسم بصفات الكمال توري بكو رون را كي اني كان كو داني غبو awon kan la ta ka sile keni kan dani sama ko dani ile ko dani gbo ton be lani ko ma dari e en to wa sama tin to wa ni ile atin ta ma tin ta ma ton dari gbogbo e aya fe en to ye pe o ni iroyin to pe lara iroyin to pe pere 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 o ni lara kale sen to ni oba allah ni ko soso lo ni ko selomi to ni re dai nigba na oba yi la gboro ma jo sifun la gboro ma doju ko gbogbo jo san on la gboro fifun titi ka adua a gboro ma to nkan lo elomi ya to sobo allah e lo wa adua tawon yen ko fawon yen mo ra adua tan le mo le kan ta asiku lara le bayi alujeni o pe a fa lo de ko fun mo to ri kan won yi aya tukuri si ipari e ona fi bere ipaya su won to ni atodija bi kan ma npe atorikodi atorikodi na ti to aya to kurisi se ma nbe olorun baba yen o wa na afa atojo re mi to ti de alusuna oja wa leni afa yen gbe ni ojeri mi ma ta won loju ona bu oju ona ka ma se jalabi ati rubu awon ran ta won se awon ni o awon ta fe se fun wara oyo obirin la won fi han qur'an karim abeje to bi fi yen ko su don fa aya qur'an karim awon to wa lo ju sunu salaga tori ko talu jenun pa awon la se ka awon se ni o lo po nu awon tan fa awon yen laju aburuku le ni e lo confirm e in to po ju me ni e ni tan fun laju so e po olorun mo en to lo n dale wa npe isu e ati share ijosin ko lo do olorun ati le gbe fenu tori pa adua o wa le ibada ta nabi sallallahu alaihi wasallam adua se ijosin awon yen pe nkan mi le yato solorun ba le ke ola le ni to si pe awon muslim mo lo bi kan ki ma daruko won ewe ya se wo pe ba le fori kale mo fe ya bayi o ka mi o te to pe ki n ka awon ta mo ni o awon asara tu sele sunday solo nan pe yen olorun kan suta gbodo wa pe gbogbo ojo sin lo njenje jo sin oba olorun kan la gbodo fi fun lara anfani aye isbatu ala samawati akfar min wahida o ni fifin re fun aye pe sama ojo yo kan soso lo wa ya sabun bin nasl al qur'an sama mejeli pelu eri lati nu al qur'an kedem wa sunna atinu sunna anabi muhammad sallallahu alaihi wasallam wa al ijma ati panu ko won afa ta ma so pe panu ko won afa awon afa bi kon so awon afa ti kan ipanu pa won afa lo tori awon sabi atan so leyin won nkan sa afa se o a pe ijma o atan afa ton wa lori al kitaba sunna lasiko ta tan ja afa gba kon sa awon to wa nbi ona pe panu pa won afa o kon sa afa te ke joko sa gbole kan o apanu po lori nkan ba ojo be la bere awe ipanu po buruku ni yan amma al qur'an fa miflu qouli ta'ala e re ri nu al qur'an karim o ni oro lohun ba le ke ra to so ba ye pe qul ma rabbus samawati sab'i wa rabbul arshil azim olohun ni pe kuma rabbus samawati sab'i wa rabbul arshil azim ore pe re anabi sallallahu alaihi wasallam bi won be ta ni olohun ba to aniyan to da sama meje wa rabbul arshil adin ati oba to ni alarashi na yeta ni fasayakuluna lillah mo dan pe olorun ba olorun lo ni fa anna yufaku olorun ni pe wona shan dapa adapa ron olorun ba leke ola awon elebo ya si jo olorun so ko sa awon elebo ti se o awon ti se so pe olorun kan lo da pe jesus lo danu wa so awon olosaye ati jo gba pa olorun wa won gba won atako la fa fun won so yi pe o se mo seri ta ba fe gbadun ta yi dara baba sheikh fazan won ti sesin o ti dana sheru nawakid lil islam awon ko ta si ti ayin kaloka gbogbo mo ni kesete enu yen ta fe dobe na gbogbo kesete wa nu mo ma gbe kakiri nu moto mo ma tun gba tun gbo fe ku ni tori ko o safani gan o safani baba sha le ori aya yi pe kefe o sha won le mo pe awon tan pe ra awon laafa lerin
ti won me de laba wa te pe si ba we asiko won asiko yin na ma npe won se won ma alquran keri won ma ti fun te do alquran keri mu o sha won le me pa won gege na wan sin kan mi yato sona ba le ke ola awon ke fe ye ati jogan wa gba polohun wa awon ti se gba polohun wa aya baba bi sheri kefiri aya ti jo so pa won gba fase yakulu la lilla gbogbo nkan te ka se lohun ba nikan soso lo ni won so be awon ti sin awon so pa won gbo lohun ba gbo e so la ilaha illa allah en lo to se nkan to nba la ilaha illa allah je en lo bi sare en lo toron bi sare awon fa lo bi sare toron kan bi sare e so la ilaha illa allah o ni apejuwe won o da pejuwe en to salu ala to tun wa so to wa ro kinu be so ni run en o wa no keset baba sheikh fazan o da pejuwe won kaman yatawadda kalu kam tawadde o da be en to salu ala fun ma yuhdif o wa salu o tun so abi nkan to ba lo wa jash al wala je sele si hala usola so ni run lo wa lo kinu bẹ́ẹ̀ làwọn tán sọ pé láì ilà yìí lọ́lọ́ ò sọ láì ilà yìí lọ́lọ́ ní ṣe tó takò láì ilà yìí lọ́lọ́ ṣé wọ́n sọ mọ́ láì ilà yìí lọ́lọ́ ni láàmú àbúdà bíi hakin yìí lọ́lọ́ kò sẹ́yìn mi ta lè jọ́sùn mi ṣàtọ́ wà lọ́ kí ló tẹ́ wọ́n lọ́ bí sàárè àkùbùrù yìí làwọn ní sàárè sanubọ́ sàárè lónìí kí ni lọ síbẹ̀ ó ṣe wá lè mọ kọ́lọ́n kó tún wá ṣe lẹ pé fúnra wa ká lọ kẹ́kọ̀ọ́ tawhid ó ṣe pàtàkì ìdásùkù tá a wà yìí ká lọ kẹ́kọ̀ọ́ tawhid fúnra wa àwọn àfa yẹn ìmọ tàwí tí ó sì lọdọ wọn ló sọ wọn dìdàkudà ọ nǹkan kan tán láàkì ni wọn lè mọ fíkì wọn máa sọ pàfì ṣùgbọn táwọn yìí kò sí kò sí àwọn sẹk gbogbo àwọn àfa tó jálù sínú àwọn jama wọn ní kí láǹfààní fíkì tí èèyàn mọ tó pé asúlù dín ti bàjẹ́ mọ́yàn lọ́wọ́ ìpìlẹ̀ sí ti bàjẹ́ mọ́yàn lọ́wọ́ kò ṣàǹfààní kankan ẹ tó ń ṣẹbọ tẹ wá sọ pé gbogbo ọ̀rọ̀ mu ọtí kọlọ́ni ká gbẹ́sẹ̀ yìí in tó ń jẹ́sìn wọ́n ní in tó ń jẹ́sìn tawhid ni lẹ́pẹ́ àhàfà yìí isaac ọmọ amar ó ní alẹ́lẹ́ muhammad ìmọ̀ tó ń jẹ́ ìmọ̀ márùn ni márùn ni ìmọ̀ ó wá bẹ̀ ṣiṣẹ́ ara yẹn kan mo fẹ́ lò bẹ́ẹ̀ alẹ́lẹ́ mú ẹlẹ́dùn wa rúhùn dín ìmọ̀ tó yẹ pé òun dẹ̀ mí ẹ̀sìn yìí wà ó wà alẹ́lẹ́ mú tawhid ó ní mọ́ tawhid in tó gbé ẹ̀sìn ro tó sọ ẹ̀sìn bí abẹ̀mí lọ́dọ̀ ẹnìkan kan wá onímọ̀ tawhid tó bá ti pa sófò téèyàn bá ti pa sófò pẹ̀lú ẹ̀ téèyàn onímọ̀ yẹn ẹ̀sìn ti kú lọ́dọ̀ yẹn ẹ̀sìn ti kú wọ́n ní àlẹ́mọ̀ ẹ̀rí wà kú tó dín ìmọ̀ mi tó wà tó yẹ pé òun ló ń jẹ fẹ́mi tẹ́mi bá wà láà tí ò bá jẹun ìyẹn padà kú náà ni ìyẹn máa rù ìyẹn máa rù yóò padà sábàbí téèyàn fi kú tí ò bá jẹun tẹ́mi bá wà láà tí ò bá jẹun ìyẹn máa rù yóò padà sábàbí téèyàn fi kú ó ní oúnjẹ fún ẹ̀sìn yìí lẹ́yìn ìgbà títa yìí bá ti dúró ní tí ó máa jẹ́ kẹ́mi yẹn máa dàgbà sí oní ilmu fiqh ìmọ̀ fiqh oní ẹ̀kẹ́ mẹ́kọ eléyìí tọ́ mo lè ṣe lè mọ̀ ní má ṣe lè àti níta kalọ́ síwájú kalọ́ kanú ó wà nù tá bàbá yẹn náà sọ tí màá ṣe mistake sheikh mọ̀gá amazí náà sọ tí nígbà tó ń ṣe ọ̀rọ̀ tawhid ọmọ ọ̀rọ̀ yẹn wa kalọ́ ka tawhid a máa bá ọ̀rọ̀ yẹn bẹ̀ so ẹ̀mí tó gbẹ́sìrò oní tawhid tí ò bá ti sí ẹ̀sìn ti kú ó ti kú lóye pé àwọn afa sọ pé púpọ̀ èèyàn ní ọba sọ pé òun ṣe islam ṣùgbọ́n yóò pàdé ọlọ́run lọ́jọ́ ìdájọ́ wọn pàdé ọlọ́run yóò pàdé ọlọ́run lẹ́lẹ́bọ̀ torí gbogbo tó ń ṣe láyè ìpìlẹ̀ ẹ̀sìn tẹ́ kó yẹ kí ìjọsìn ẹ̀ dá kó dúró dá kò sí bẹ́ẹ̀ ó ti bàjẹ́ wàkọ́lù tààlà àtọ̀rọ̀tọ̀ náà balẹ̀ kọ́lá sọ́bàá yẹ pé allahu alladhi khalaqa sab'a samawati wa min al-ardi mithlahunna yatanazzalu al-amru bainahum lita'lamu anna allaha ala kulli shay'in qadir wa anna allaha qad ahata bi kulli shay'in ilma Allahu malik rasabai pe Allahu alladhi khalaqa sab'a samawati Allahu oba Allahu oni oba to da sama meje wa min al-ardi mithlahunna atile ni afijo sama yatanazzalu al-amru bainahunna rabb ashe mi so ka la ni sama atile ni ashe mo bale ko la so ka la ni sama atile ni li ta'lamu anna bi sufanu hadith tolon ba yonu si yen sama ọlọ́run pe malaika juru yóò sọ pé lágbẹ́jọ́ ọmọ lára mò ń yọnu sí i lọ kéde fáwọn malaika mi ń sọmọ pé mò ń yọnu sí i tọ́wádìí kéde sọmọ fáwọn malaika kọ́ ọ́ yọnu sí i ọ́ kéde fáwọn aráàlẹ̀ náà pé ọlọ́run yọnu sí lágbẹ́jọ́ ọmọ lágbẹ́ aráàlẹ̀ yìí náà máa yọnu sí i
Olorun se wa ni ti ma yonu si. Allahu Akbar. Ijosin Olorun te ma sin Olorun bo se keyan sin Olorun ma yonu si yan. Ko se yonu aye tawon eyan wa ka kele ni. E yonu aye. Ibo ni en ti aye yonu si tolo yonu si bo laye ti yonu si. Aye aye lo yonu si tolo ma binu si de pe gbogbo awon tan ri ye. Tan lo se yonu e ri pa awon to ba lesin no me de ni. Ifa te lesin wa binu si won. Won se yan re to pa lo binu si won. Kí ló ń jẹ́ yẹnu ayé ẹyẹ ọlọ́run ọlọ́run ni ká máa wá ibi tá sì ti rẹ́ ẹ̀yọ̀nu ọlọ́run òní ká máa sin ọlọ́run ọlọ́run sọ pé àwọn sàábé ọlọ́run pé rọ̀bí ọlọ́hù ánìhùn wọ́rọ̀dún ánìhùn ṣé ẹ̀yọ̀nu ayé làwọn sàábé ṣe tọ́lọ́run fi yọnu sí wọn kí náà ṣe wọ́n sin ọlọ́run balẹ̀ kẹ́ ọ̀la wọ́n gba tọ́lọ́run sọ wọ́n lè ṣe bẹ́ẹ̀ ọlọ́run yọnu sí wọn bó ṣe yọnu sáwọn sàábé yẹn bó ṣe yọnu sáwọn afá tó láyé lẹ́yìn wọn náà àmọ̀tẹ́ imam malik rahim allah ta'ala ọlọ́run yọnu sí èèyàn kan lè má sọ pé àwọn ilé ọmọ àlùjẹ́nà ni wọ́n ni ìyẹn ìwọ́lẹ̀ sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ọlọ́run ìyẹn kí wọ́n máa fúnyàn sáyìn pé ẹni rẹ làwọn ènìyàn jọrọ orúkọ wọn parẹ́ dò ní. ẹ lọ kàtà imam malik ẹ ra àwọn nǹkan ìmẹ̀tọ́ ọlọ́run ṣe látọwẹ́ yusuf ti imam ahmed umar hanbal ẹ lọ kàtà ọlọ́run ṣe púpọ̀ fún even imam ahmed umar hanbal nígbàtà fẹ́ gbé lọ bá ọba ní iraq pé kó sọ pé quran ilẹ̀ ọlọ́run ni ó lọ́rọ̀ tó wọ́ ọ̀rọ̀ lẹ́mìí jù ó lọ ọmọ kékeré kan tó wá bóun ó sọ pé ya ahmed mo pè ya ahmed ìtẹ́kìlá fi iná páyọ̀ náà má pa wa o má tẹ̀lé táwọn olórí sọ fún ẹ pé kó sọ pé quran ilẹ̀ ọmọ kékeré lọ́rùn fi sílẹ̀ mi kó sọ fún imam ahmed umar hanbal ó lọ́rọ̀ tó mọ̀ ẹ wọn sì wá gbé lọ́dọ̀ ọba náà tó fi bí ọlọ́run kọ́lọ́run pa ọba kóhùn sikílẹ̀ ọ̀la tó mọ ọlọ́run sì pa ọba yẹn khalifa mùsùlùmí ọlọ́run pa imam ahmed umar hanbal náà sọ yí pé wà ní fatah ibn taymiyah nígbà tó ń sọ̀rọ̀ àlùjẹ̀nu pé àlùjẹ̀nu sọ fún yín pé tó bá pàṣẹ fáwọn kí gbogbo àlùjẹ̀ tó wà ní iraq kan kúrò mi àwọn kúrò mi torí pé ọlọ́run ti gbà fa ọlọ́run ti kàtẹ́rì kí ló yẹ kọ́ lọ́ọ́ yọnu sí wọn tán sọ̀nkan fọ́nà tó lọ́ọ́ ń gbà wọ́n ṣe tó lọ́ọ́ ń fẹ́ ni wọ́n ṣe yọnu ayé náà ṣe kọ́ lọ́ọ́ kó yọnu sẹ́ni kọ̀ọ̀kan wa wọ́n ámà sunna ẹ̀rẹ́ nínú sunna fàmífin kó lè ó ní àpèjúwẹ̀ ó náà ní wọ́n lọ́ọ́ bàdékẹ́ látọ̀ sọ́bàá yìí pé ọ̀rọ̀lọ́ ọ̀rọ̀ anabi muhammad sallallahu alaihi wasallam tó sọ́bàá yìí sama gbogbo amọlẹ báyìí kásánwá máa wo ìtàwọn èsì sama o ìtàwọn èsì sama yìí sama yìí sama kọ o ìtàwọn èsì sama tí pé máa fò a máa ń wà lókè kíní ìtàwọn èsì sama wò ń salẹ wò ń sama kẹkẹ rárá àti ìdèbí sama wà rárá sama ṣe jẹ sama táyé gẹgẹ àti ìdèbẹ kúrúkúrú látọrẹ lé pléènì máa ń wọnú ẹ tó wà lókè tẹ́tù máa wọ ń gẹgẹ ń salẹ báyìí tẹ́ẹ̀ nìyí kẹtọ́ wà lórí ilẹ̀ ona abẹ samalo wa ati bo tin ma bo mole an bi olorun abẹ wa rabba al audin asabi wa ma aklana ona o tun bi olorun ba oba to ni ile mejeje ile meje arudin asabi al arudin asabi ile meje wa ma aklana ati gbogbo le ko sinu wa rabba riyah oba ategun wa ma zarin ati tategun en fe gbogbo tategun ko sinu nigba to ba n fe an bi olorun yen àdúrà yìí àrò àdúrà tẹni ká máa ṣe tá àbárò oorun sun ni ọmọ má dé ọmọ má dé ọyàn tán wá tí ò bá oorun sun láàrin tó ń yí káàkiri orí bẹẹ tó bá ṣàríyá olókùn lóhun wọn ní wọn mẹlẹ àwọn fàyínà hajj àti bíláfin àlèfúrọ alikorean ẹ rí lẹyìn tiẹ ó wá pẹlú gbólóhùn ẹyọ kan ṣoṣo ní alikorean kẹrin ilẹ̀ kan lọ́nà máa ń da rọ́bù sàmà wá ti wọlé out bó ṣe pọnú kúránì ọba sàmà àwọn sàmà àti ilẹ̀ wọ́n ní wà já ti fi sunna bilafti aljama ṣùgbọ́n wà nínú sunna islam wà ní gbólóhùn ọ̀pọ̀ ẹ̀rí tún ní àáfà máa ń lọ rẹ̀ ẹ̀rí ní knockout fáwọn tó ń sọ yé pé àwọn ò ní tẹ̀lé sunna nabi muhammad sallallahu alaihi wasallam pé quran kan àwọn máa tẹ̀lé ẹ ti sọnù ẹ tó máa sọ bẹ́ẹ̀ kò ń ṣọmọlẹ́yìn àìsàn kò gba quran gangan gbọ́ fún rẹ̀ ọ̀rọ̀ pé man yu ta'u rasul faqad ata'a allah ẹ ń bá ti tàlára bí sàrasà wo ti tẹ̀lé ọlọ́ bí sàbílẹ̀ ìtọ́nà gẹ́gẹ́ sọ nìyẹn
wàyín tu tẹ̀wọ́hù tàtà dò sọ́tù nùr ọlọ́tẹ̀ bá ti tẹ̀lé alùpùpù sàn ẹ̀ dẹ̀ tó mọ́nà àwọn afáàní tún mọ́ mọ́ fún mùkálá fàní pé tẹ́ẹ̀ bá ti tẹ̀lé ẹ̀ lé mọ́nà ọ̀rọ̀ ànábì yẹn kàlà wọn kàn sọ pé àwọn ò tẹ̀lé sí àwọn alánsúnlẹ̀ àwọn ò tẹ̀lé ẹ̀ ti kúrò ní ọgbà islam ẹ̀ lọ́ kàlọ́ táwọn afáà sọ lórí ẹ̀ ẹ̀ tó bá ní wọn ò tẹ̀ gba súnà gbọ́ imam ahmed ṣe sọ̀rọ̀ lórí ẹ̀ ó ní mà rọ́dà hadith as-sahih ẹ̀ ń bá takò hadith ẹ̀yọkàn tó jẹ́ sọ yìí látara sáà ó ti wà lórí ìpanu ẹ̀yọkàn pé nìkan tó ń kọ́ àwọn tí ẹ̀ tẹ̀lé súnà yàrá látàwọn ọlọ́run ká ṣàlù al-Qur'an kẹrin ṣé ń bá ṣàlù alìntọ́nà kan ọlọ́run pé yá ayọ́ ẹlẹ́fínà amánu ìdàkùntò lásọ̀ láti fàkìsìrì ojú wa kún wa ìdí akúnlá lè mọ ọrọ̀ fìkẹ̀ ẹrù agbódò tẹ́ bá fẹ́ kírun fàkìsìrì ojú wa kún ẹ fojú yín wa ìdí akún ilà lè mọ ọrọ̀ fìkẹ̀ àtọwọ́ yín dégún wọn bẹ wà á ń sàfihàn síkùn ẹ pa orí yín wà á jù lákùn náà kẹwẹ́ fẹsẹ̀ yín déka bẹ téèyàn bá ṣàlù aláyẹn tó kẹ̀ ṣe tọ́nà sọ́nù kúrán tó wá kírun sónírun mọ́ni máa fọ́ sọ́rọ̀ ní àlòbòdò ta ló ṣàlàyé àlòdù fún wa imam tọ̀bọ̀rọ̀wání imam ibnu jerry ta ló ṣàlàyé fún wa àlọ́ sísọ́rọ̀ ẹ̀yin ṣe ń ṣàlù alábàlẹ̀ bí ṣe ṣàlàyé ẹ̀ta wálẹ̀ tẹ̀lé súnẹ̀ wàkímù sọ́rọ̀ àti wàá tu zaka wàkímù sọ́rọ̀ àti wàá tu zaka lọ́lọ́sọ náà alukuran kẹrin ẹgbẹ́ nu dún ẹyọ zaka ta ló ṣàlàyé kírun ta ló sọ fún wa pé àsùnbà méjì lè péré lẹ́kì ẹ sì kì í sókè ni ta ló sọ pé vóòrì o mẹ́rin lẹ́kì ẹ kì í jẹjẹ ni a sì mẹ́rin ẹ kì í jẹ mọ́ngì mẹ́ta lẹ́kì méjì ẹ kì í sókè ẹyọkan ẹ kì í jẹjẹ ìṣá ẹ méjì mẹ́rin ni ẹ kì í sókè méjì ẹ kì í jẹjẹ méjì sókù ta ló ṣàlàyé ẹ ṣe lẹ́ṣẹ̀ yẹn àrẹ́bí gan wa tún sọ sílẹ̀ kó tó jáde kó láyé ó ní yúṣìkò ó ń súnmọ́ bọ̀ tọkùnrin kan ó jòkó wà láàrín káàtì yìí tí ó jòkó sórí amchia àrọ̀ ikì yẹn ń forò púrò àrọ̀ ikì tọ́lọ̀ sọ́nù kúrán tá àwọn mùsùlùmí tá jòkó omi kọ́nà yìí ká wà nù wọn lọ́gbà lùjẹ́ náà ọkùnrin kan ó jòkó sórí àríkà tì í yóò rò sórí amṣà rẹ̀ wọ́n ya kú yàmà sọ lẹ́nu ẹ̀ báyìí pé bẹ́ẹ̀ nínú àbẹ́ ẹ̀kún kìtàbù lọ láàrin wa àti yín tí rọ́nà nǹkan ṣoṣo lọ láàrin wa àtẹ̀lẹ́ sùn náà sọ yẹn ìntàbálì ìtàbálì bẹ̀ pé haram ni a ṣe ní haram àrẹ́bí hala ẹ̀tẹ́ tiẹ̀ gbọ́ àwọn afáà pé arúfin yẹn di tẹ̀m̀bì ìtawájí iná máa wò títú alukur'an wà mí fìlà ọ̀hún máa wò wọ́n fún mi ní kuran àti tó ṣe dídá alukur'an kẹ́ni sunna sísan ni wọ́n tún máa dìtò wa tẹ́fì mọ̀ pé ìtàn mi bá sọ gẹ́ ibi ọlọ́run ló sọ ni àrẹ́bí mo ṣe kẹ́tẹ́kẹ́tẹ́ ilé mo ṣe lé wọ̀ fún yín òun ṣe lẹ́tọ̀ ibole ti ri kò sáyà kankan nu kúrò àti sọ pé kẹtẹkẹtẹ ẹgbó ẹjẹ àlẹbí lọ sọ ẹ ṣe ń jẹ kẹtẹkẹtẹ kò sáyà kankan nu kúrò àti oníkà jẹ ṣin ẹ ṣe ń jẹ ṣin ẹ tọ́lọ̀ wà ní tẹ́lẹ̀ sùnà sàlà ó ti kú ọ̀lẹ́ ọmọ lẹ́yìn àlẹbí sàlà sàlà àlẹbí ò ní sí pẹ̀lú ọjọ́ ìdájọ́ òní ẹ sùnà sàlà dandan ní agbọ́dọ̀ tẹ̀lé agbọ́dọ̀ tẹ̀ tẹ́ pé tó bá dọ́jọ́ ìyájọ́ òun wà níbi haudu òun alẹ́gun odò tọ́lọ́run fún òun ẹni tó bá ti mú mẹ́tò gbòǹgbẹ́ mọ́ òun àmọ́ adé síkẹ́ yìí kwan òun àyìn ọ̀wọ́ yá òun kẹwàá pàdé òun ó ti tẹ́wọ́ sílẹ̀ kẹ́ àwọn yá òun ló ń bọ̀ ẹ̀ wọ́n kẹ́ ṣe gàgà dí wa ọlọ́yẹ̀ wá sí mẹ́ o wọ́n kẹ́ ṣe gàgà dí òun àtàwọn èèyàn yẹn ni wọ́n wá sọ fọ́nà pé as-sahabi àrẹ́bí pé fàákùrù sùnkàn bódàn bódàn ẹgbẹ́ òjìlẹ̀ sí mi wọ́n ṣe mọ́ lẹ́yìn ẹ tó bá lọ hòtẹ́ẹ̀lì sunna sàn fúnra rẹ̀ ló ayọ́ rẹ̀ kúrò lẹ́yìn àrùn sàn kó wọ́n fi ọmọ lẹ́yìn dandan láti tẹ̀lé sunna ọlọ́run àmẹ́yàyà ní alukur'an kẹrin àwọn afa ẹnu wọn máa ń dún ọmọ ayà kan wá pé ọlọ́run sọ pé wà á tí ò lá wà á tí ò rọ̀ sí wà ó lè amèrè mi ń kó wọ́n ní súrásù ní sáà gẹ́gẹ́ lọ́rùn ti fún ọ lẹ́nu nọ́ọ̀kà sí gan padà ló ti fún wa lẹ́rìí pé àáfàá tó bá ń sọ tí ò bá bá tọ́ lọ́run tó bá táwọn sílá ọ̀run ní tẹ̀lé fún ọ lọ́rùn súrásù ní sáà gẹ́gẹ́ súrásù ní sáà láyé wa ayé àtọ́ lọ́run fi ṣe nọ́ọ̀kà fún yẹn náà súrásù ní sáà náà ló wà fáwọn afá tó ń sọ sókù sọ lẹ́nu ọlọ́run sọ pé ọlọ́run ni pé man yusayyi allahu wa rasul fa ulaika ma'a alladhina an'ama allahu alayhim min an-nabiyyin was-siddiqin wash-shuhada'i was-salihin man yusayyi allahu wa rasul
en to ba tele olorun to tele oba to tele anabi muhammad fa ulai kama alladhina an'ama allah alayhim awon yewa pelu awon etolorun ti pari de ko ene won lori minan nabi Wa shi'a da'i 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 wa shi'a da'i
ayen wujubu itiba sunnati rasulullah ko ti ayen ma mo alish ko pa rara be aloju bi 20 or 25 pages o ka se photocopy e ri ta fi ma fa afa to ma so suku so lenu gbugbe ti wa me fun wa woni afa te si wa je pe wala pa de amma al aud fa in hajat bil lafi al ifrad fil al qur'an e ri lenti e bolo en yo kan lo wa lori enu al qur'an e yo kan bolo nkan lo lo fun pe ifrad singular to lo lo fun al qur'an karim sunna o je ko ya pe ile ju en yo kan lo meje lo na wada do asebe on ka le na meje ni wajat waja zalika fi sari sunna woni ye wa pon bele nu sunna salam sunna to wa pon bele ta bi so pe ile meje ni wa fi zari al qur'an ati ni tahin al qur'an gangan fun rare o wa ko meje ni ima ta ma so pe on da sama ala ko saba samawati wal ard on da sama o ti so pe ile na meje ni ni to hanu al qur'an kerin gangan fun re meje ni woni fa fi zari al qur'an ni bi hin al qur'an ke ni ma to wa so ron le sama ti ile olorun ba de ko so ba pe Allahu alladhi khalaqa as-sab'a as-samawati wal ardi miflahun. Allah ni pe mi mo da sama mejeje ati le miflahun to da gege bi sama on da gege bi sama na meje lo na. In to so fun wa ni e. Lana al-muwafala fil was muta'avviro. Tori pe ka so pe ile jo sama ni bi royin ko ronu. Ko ronu. Tori sama bo amale ile wa lele an tele mo le nti e ni. Amma fil amma fi sunnah li mifli qawli. En mi sunnah ni apejue iroro tala bi so bayi pe gege bi oro tala bi so bayi pe mane tato a shibro min al wala kan shala ye bi o wa tu tun se eh mane tato a shibro min al aud zulman en to ba jile ni kan bu to ji nchi le kan bu ni le oni le to jibu to wik to waka wallahi yaw yaw mal qiyamah min sabil aradin olo bu ile des ile keje yo agbelu eyan lo se maruka ke to mo pe en to njile bulaye lele awon ni le awon ni kan te ma so pe boya awon wa lu jana ile yo kan won de tafiyan bi mewa ya odo to kosi won ni le kan lona ye po si me nte mi gano won ti ra le yen to e meri tan to we so to e meri won tun ti wa ko ile tan se dekin ile awon to ni en tun tun wa doro ta ile ati ile po won tun ti fe lomi en to wa ra le tora le ati le o ti kole tan bayi won se kese lo ba iya e ti sawo le te emerin fa won to ni le temi gangan mo ti wa ti ju be lo temi gangan mo fe te emerin ba won ni de se se kaakiri ni yen a fe tora fe sha nunu won lo yaku ile kan bayi won le ta fe yan 15 to wa jan tori e se en gbo ba won ni le gbogbo le te jita won ru se e to te ji nsi kan bu lele gbogbo le te yin ta fe yan me gbogbo e lo ru le yin lo le te ma ru kaakiri aruka mo America no waru kaakiri eru ni o kankan pa nkan to wonu neja na hadith e o wa ninu o wa nu sahih bukhari o wa nu muslim na o wa nu mustadrak imam hakim na la la fani aya ifatul mashiyati lillah o ni fi fi rile fi fi olorun ba le ki ola olorun ba le ki ola ma se to ba fe ni ko se to le mu si la yusalu amma yafal wa hum yusalun olorun ko sento le bi olorun kan ni pa nkan to ba se ṣugbọn wa olorun bi wa pa nkan ta ba se likoli taala gebe on oro tolorun ba le ki ola so ba yi pe yakfuru liman yasha e to ba fe o ma foriji to ba fe o foriji wa yadhibu man yasha o le ma je to ba fe nya mo lati hadith an sasam kan aziz o pada ma so mi ko ko wa yenu si aziz wa bukhari ati muslim oni pe kunna inda rasulullah sallallahu alaihi wasallam ojo kan wa pe lam sasam
ami wa so bayi pe subaya oni allah tu shirku billahi sheya e se be afumi e jeje fun mi loni pe e ni dogun kankan won lon bare ke ola wala taznu e se ni sesena wala tasriku e se ni ma jale e ni ma jale arabi tesiwaju nigba ton soro yen lo sallallahu alaihi wasallam oni wala taqtulun nafsa allati harrama la ilaha illa hak e si ni pa eni kankan e ni taje eni kankan sile afi en ba se so fi olorun bale ke ola mi fe ya lo ni mo soro awon boko alawun de o te fe pe islam won ni kelek ki muslimi nigba ta we bere yi ojo ta we bere gangan ni meduguri awon yen ro pa yen tan kitara wi lowo nu maslashi e ba won so ni usna ojo ta we gangan bere ni osu ta wa yi se muslimi da gi de awon yen wala taqtulu an-nafsa allati harrama Allahu illa bil haqq e gboro pe ni kankan afi to ni ba se sufi olorun bale ke ora to jomo pipa ambi sala sa wate swaju oni fama asaba min hadi e to ba ko si kankan nu awon kan yi to nka sile famu ila Allah ala mari olorun lo wa insha ara o to da harifin e e to ba ko sinu kankan nu awon kan to nka sile fawo ki ba bihi fi dunya to lo wa je yan tori to je yan tori e laye nbi o fawo kafaratun la olorun fi pese yan ro nbi la duke amomo lo ye to ba ti le je yan laye ko ni bi la duke amomo tori e mo e to wa se kankan nu to nka yi to lo wa je yan to lo bi laye to lo bi laye fawo ila mashiatillah o wa la be fi fi olorun ba le ki ola o le famu ila allah ala mari odo olorun lo wa insha Allah azabahu to lo ba fe lo je nya wa insha afani to ba wo lo lo fori yin yo moju ko fu mashia na wa so fun ayi na pe olorun so pe o ma nje en to ba fe nya o se ma moju ko fe to ba fe o ma moju ko fun wa mashiatu taala makrun bil hikma fi fi olorun ba le ko la o so po mo imam olorun I ko se ma ma lo bi hikma imam to dogongo olorun ba le ko ri nkan to ba se لقوله تعالى نتوري وطلع بعليك ورسوا بعيك بي وما تشاءون إلا إلا شاء الله الله نبقى لما فين كاكا فين طلع بعفة أنا فين كاكا شلسين فين طلع بعفة أنتم تما كوي أو في بيو ملاي طلع سكان أكو كوني بيو كولي بما يلاي لاي كو سيك بوك بوك جو بيو كوني بيو ما يلاي سمينا كتالو سيك بي أفا كما شلسو لا تيبو لا فاين تيوا o ni ya kan wa lodo awon niwo iya yen musumi gidi tele to lo haji gan doja la aja o ni ya yen asiko to so fun e pe iya yen ni o yeye osun niwo o ni kilo fadi keferi iya yen wa omo ko ri omo ngba o se islam ko ri omo o wa ri pe osun ni ofun lomo o wa lojo yin osun to fi adiye yeye osun ase to di yeye osun na ko bi ma de sin o ko de bi o ta fi pa do ti da wa ti wa ti ku bayi olorun ni ko e le fe nkan kan ko sele si afi tolorun ba fe lo yaku inna allaha kana aliman hakima oba allah oba oni mimo tolorun ma se nkan fe ni kokan wa to ba oni li to fi se ime ro kiri ka gbogun to ba se fun wa hakiman oba ojogbe ni gbogun to ba se oni li to fi se a ti ma di sanu waju tolorun ma se nkan nidi ni suratul kaf sura tafsir kan wa sofatu tafasir ibe musika suratul kaf awon ta ba ni ka lo ka suratul kaf ngba to lohun so nipa omo kekere kan tale bi musa pade to tele khidur khadur abi khidur to pade omo kekere kan ani musa pa omo yen asa bi khidur pa omo yen musa so fun wa khidur pe akotata nafsan bi gori nafsin la ko li jita she an nukro ah open open mi ti o pa ni kankan lori ile ko pa yan to kilo to fi pa in to se nkan temi ko lele o ta ko rira inu tafsir yen won mo hadith atar alabi mo sasan to shala pe alabi mo nigbati isere yen sere gbogbo sere to se to pari khidiru won ni won la ori omo yen fun alabi musa lati ri nigbati won la ori e won si waju ori bayi won ni to ko sibe kafir ke fi omo yoku si pe to mo yen ba dagba ni e ko lo pa la sare si waju to mo yen ba dagba ni yo sanwo bi omo yedi keferi so tolo ba fun yen lomo olè pọ lọhun gbé kúrò fún yẹn pé kẹ mọ wá di kẹfẹ iráyé kó lè bá wà lọ jẹ náà lọ sọdájọ ọlọrun ṣe bẹẹ ṣùgbọ́n àwọn òkì mọ
ale mara sugbon olo mo ni me dogo go na so pa gboro ma submit for law lori gbo to ba se fun agba seminar wa tona agba te tele ibo la dena so fifi olorun ba leke ola o so ko olorun ba leke ola bo ni mimo ni oba to ye pe ime de do gongo ni only of machine kan oba ojogbon kullu shay'in adafa Allah ila mashiyatihi fa alam ana makuna bi hikma gbogbo nkan to lo ma fiti sikri fifi pere pe ti ma fe ma se nkan ti ma fe ni se o so po mo idi nla tawo mo idi to dogongo tawo mo te po lo nkan soso lo mo la ya sha'u shay'an illa bi hikma olohun fe ki nkan kan sele olohun gberun kan kan ki nkan kan sele afi pelu idi to dogongo aya kan aja se eyi ke nkan ti nkan ki nkan to o je o ni ro bi sele ni o ni idi to bi sele ni ka gba fa follow nta san ka teri ba follow ka gba fa follow gbon to ba sele ti wa ka so pa ti gbon o tele ore no teyan yo ta ba fa follow ka pari lara fani aya afani to pari na lele ana hu badal muhasaba imma an yughfara lil insan wa imma an yu'adzabahu won leyin siroshe ta ma se siroshe wa tan lojo odajo to lohun ba fe won jo me de niyan ya te pe se ta ese ta da po ju ise re wa lo to lohun ba fe yeye ya ntori e yo fori jiyan to lohun ba fe yo fori jiyan wa insha yu'adzabahu ta ma si fere to lohun ba fe won je yan ya ati ma diskan wa lana ta fi salaye oro yi pe won so eru kan mo wajo sodo olorun lojo odajo olorun to en to lohun fe je yan ya niyan o en to lohun fe je yan ya olowo da gagabu Olorun a ma fi se bu en pe se wo lo se bayi lo se bayi yo so pe bala ya ro be mi mo se gbogbo e Olorun pe mi mo dabo be laye se je kawon yen ri ko se be loni na mo dabo yen je kawon yen ri ma lo ti do ba le je na nse Mashia Olorun ye to asibo ko ni se fe lo mi yo je lo mi ya pe a bi a de je nya Kolo ma je wa nya kolo ko ka wa ko arun ti o se be fun toruko se ti o le se nu wa o ko si eni kankan nu ati o le a ma ta wa je loku Shetan ga so fa lo pe oni ya rob ojo se lo mi fe salaye lo tado la ma salaye ju ma pa la salaye hadi fe dada lola oni wa izati oni bi izatik wa izatik agbara olohun bale agbara iwo olohun mo fi nbura la azalu ugu ibani adam ma damas arwahum fi ajsadi ajsamihim min ye mi ni igbo agbara re mo fi nbura iwo olohun ini ye ni igbo ti ma ma so mo anabi adam nu ni won wa temi ba nbe lara won o ma so wa nu o ma fe so wa nu o na fe si pala pe wa izati wa jalali emi na so olo so pe iyi mi atagbara gbigbon gbe mi atagbara mi emi na fi se le ri bayi pe emi na la azal ukfiru lahum la azal akfiru lahum emi na ni ye gbo ana la azal ukfiru lahum emi na mi ni ye mi ni go si ma wa forijin mastak faroni ni ma wa ta mo na tin wa forijin mi emi na wa forijin won so ego olorun fe na wa lọlọ fi sọ pé yẹ fúru ni mẹyìn àṣà o máa forí jẹ tó n bá fẹ wọ yọ vibu mẹyìn àṣà ẹ tó n bá fẹ o máa ń jẹ ń yà fàyín kánà káàfìrán ẹgbẹ tí ẹgbọn tó fẹ sọ yìí o àwọn tó ń béèrè pé ṣé kẹfẹrí yóò jẹ àbí kò ní jẹ ayé wọná àfa sọ pé fàyín kánà káàfìrán tó yẹ pé kẹfẹrí lẹni yìí tó kú sí kú fúru tó fi pàdé ọlọrun bá lẹkọlá ó vibu ó jẹ ń yà ìyá tí wọn béèrè wá ni okò ní kò nú yà tẹ o wàyín kánà mùsùlùmán tó bá jẹ mùsùlùmí kánà tátà lè mọ̀ṣíyà ó wà lábẹ́ fífi ọlọ́run tó bá fẹ́ yóò jẹ́ yàn tí bá fẹ́ kò ní jẹ́ yàn ọlọ́run gá sọ ẹni kuran gẹ́gẹ́ fún rẹ̀ ọlọ́run ni pé. iná lọ́ọ̀lá yóò kí fúru àyíṣe ọ̀kadà.